mo kí yín káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọ ìlú tàṣálẹ́ yìí o fọ́nrán tẹ̀ ń wò yìí tá a fi bẹ̀rẹ̀ nínú abala lérèfé arákùnrin tẹ̀ ń wò yìí ọmọ ẹ̀gbọ́n rẹ̀ ló wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ o yóò fẹnu ara rẹ̀ yóò fi júwe bus stop tí ń lọ ó lọ sọ́dọ̀ babaláwo ó fẹ́ lọ lo ọmọ ó fẹ́ fi ṣẹ́ṣó ó fẹ́ fi ṣe oògùn owó oògùn ọlà babaláwo ló wá tú àṣírí ẹ̀ síta ohun ìṣerú ẹ̀ mú ní ó ti ẹ̀ dáa ọmọ Kwara ìpínlẹ̀ Kwara náà ni òun náà ti wá o Èkìtì ló gbà lọ tó ti rèé ṣe tó ti fẹ́ lọ ṣe oògùn oṣólẹ̀ ó fẹ́ lọ lu ọmọ ẹ̀ gbọ́ gbogbo ó ṣàlàyé fúnra rẹ̀. question mi tí bá ti jẹ yes or no before you explain. bẹ́ẹ̀ mo wá lára mo kí ló wá ṣe bí. mo fẹ́ ṣe àjò wọ́n lẹ́nu tí wàá rí mo lè ní mo lágbóró so wọ́n á ní mo lè mú wá wọ́n ní ṣé mo lè mú wá mo ní mo lè mú wá. tó wàá fẹ́ fi ṣe kí ni. àjò wàá fi ṣe àjò abẹ́ mi kò ní kú. wọ́n ní kò ní kú. kí ló máa ṣe. wọ́n ló máa sí. ó kàn máa sí. bẹ́ẹ̀ èmi náà tó bá ti ń sí kìyẹn kí ló máa ṣẹlẹ̀ sí wọ. wọ́n ní màmá káṣà tó ń bọ̀ lẹ́sí promise pé máa rán lọ sí màá ṣe everything fún. ok. kò jù bẹ́ẹ̀ lọ sà. ọmọ tó fẹ́ wá lò yìí kí lórúkọ ẹ̀. jọmílójú. jọmílójú òun ló fẹ́ wá lò kí ló fẹ́ wá lò fún. àjòwò lọ́dún. àjòwò ló fẹ́ wá lò fún. bẹ́ẹ̀ sà. báwo ló ṣe jẹ́ sí ẹ. ọmọ àti mi gbọ́dọ̀ ọmọ àti ẹ. àjọ ń tọ́jú ẹ̀ ó ti tọ́ ọmọ ọdún mélòó. bí ọdún mẹ́fà sí ọdún méje. ọdún méje. bẹ́ẹ̀ nǹkan tó wá ṣe báyìí sì ṣé ó dáa ọ ṣé ó bójú mu. kì í ṣe nǹkan gidi sà mí ó ṣe nǹkan gidi. mo màmá tọ́jú ẹ̀ mo fẹ́ràn lọ sí mo fẹ́ ṣe everything tó ní. lẹ́yìn tó bá ti lò tán tó fi ṣògùn owó tán àwa máa rán lọ sí. mo ní kò ní kú nǹkan tó sọ fún mi nìyẹn sà. ok kí ló orúkọ ẹ lẹ́ẹ̀kan sí. Solomon sà. Solomon bẹ́ẹ̀ sà. ìjẹ́ ìwọ mọ̀ pé ẹni tí o gbé ọmọ ìwá sí ọ̀dọ̀ ẹ̀ tó fẹ́ wá fi ṣe ájò owó ìjẹ́ ìwọ mọ̀ pé ọlá pé ó jẹ́ èèyàn Ọlọ́run àti pé nǹkan tí wọ́n ń sìn ẹ́ pé wọn ò fi èrú kún náà ṣe náà ṣe fẹ́ fi ẹ́kùn fi náà ṣe pé ọlọ́pàá pé ẹ wá àwọn ọlọ́pàá ẹgbà mí ẹgbọ́ ọmọ arákùnrin tó nù fẹ́ wá fi ọmọ kékeré. kí lè ṣe oògùn owó ya ojú mi àti etí mi bí mo ṣe ń gbọ́ láti máa ń láti bí ilá àtẹ tí mo ń kọ̀ǹtró ẹ̀ pé kí wàá lo ọmọ mi ò lè parọ́ mọ́ fi ọlọ́ba búra sà. kó wá lò fún kẹ́ni mo ń gbúgbọ́ mo tún rí. pé kó wá lò fún kí ni. mi ò kọ̀ wọ́n sọ fún mi inú mind mi màá tó bá ń sọ̀rọ̀ nínú ọkọ̀. ọ̀gbẹ́ni tó bẹ̀ sọ̀rọ̀. bẹ́ẹ̀ni. ok kò sí wàhálà àjẹká tó wá fọlọ́n pé orí ọmọ lọ́mọ. kó bàbá bọ̀ ní orí ọmọ bàbá tó mú. All in favor, say aye. All in favor, say aye. Those against, say no. The ayes have it. This house stands adjourned till Senator arrive. àánú rẹ̀ sì ń ṣe mí ẹwọ ohun rẹ̀ bí ṣe ń gbọ̀n ìyá mẹ́ra ń dà táwọn àkóyín sírú gbogbo eléyìí báyìí ó mà ṣe o. yóò bá lọ wọ́n bọ̀ wọ́n ní ojúbọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ̀ bẹ́ẹ̀ náà ni ọmọ náà láàrán síná o ìyá Miranda rè spíkà ìkó ẹwo mi bó ṣe lé roro sójú ẹni ẹlẹ́ni nípa rògbòdìyàn tó wáyé ní ilé ìgbìmọ̀ asòfin Èkó lánàá àánú ìyá ẹ̀ sì ń ṣe mí nínú ọ̀rọ̀ rẹ̀ gan ẹ̀ rí i pé ohun rẹ̀ ń gbọ̀n ẹni ẹlẹ́ni kọ́kọ́ rẹ̀ pé kó mọ̀ pé wọlé kan fẹ́ ni ẹlẹ́ni ńlẹ̀ o torí òun kọ́ ló ní kán impeach ọba sáwo tẹ́ǹdẹ́ni ẹlẹ́ni láàmú ó ti súyà nínú ìròyìn lónìí gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ gbogbo bí àwọn èèyàn ṣe ń pàkíyèsí ààrẹ Tinubu sí lẹ́yìn ìgbà tí Àtíkù sọ̀rọ̀ tán lánàá wípé ọwọ́ ààrẹ Tinubu wà ń bẹ́ẹ̀ kan já ọwọ́ lọ́rọ̀ Èkó mo ní sáàrẹ Tinubu ó lè jáwọ́ lọ́wọ́ Èkó nígbà ò jẹ́ pé ibi tó ti wá náà nu Lagos boy gbogbo òṣèlú Èkó gbogbo ìrìnkèrindò òṣèlú Èkó ọwọ́ wọn ló wà ṣùgbọ́n sáàrẹ Tinubu náà làwọn ò mọ̀ sí gbogbo bí ṣe ń lọ lẹ́kọ̀ọ́ etí ọba ń lé etí ọba lóko ó dá o wọ́n sà ní wọ́n ti ti ilé ìgbìmọ̀ asòfin DSS sí láwọn ò lọ́wọ́ ń bẹ̀ indefinitely náà ni wọ́n sì ní wọ́n tì í. dúró kàn wá dé ohun ìyàlẹ́nu pé látìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ Sanwó-Olú ò sọ nǹkan kan àti ìgbọ́ nǹkan kan lẹ́nu Sanwó-Olú làwọn ẹ̀ wá ní kí ló kan Sanwó-Olú mẹ́mu ní kí ni ò kàn án ó kàn án nítorí pé òun gangan ni chief officer òun ni chief security officer lẹ́kọ̀ọ́ rògbòdìyàn tó dẹ̀ ṣẹlẹ̀ yẹn abẹ́ ìṣèjọba rẹ̀ ló ti ṣẹlẹ̀ ó yẹ kó sọ nǹkan kan sí. ó dá o jẹ́ kó lè pẹ́ jáde Toronto ní Canada nígbà alẹ́ ó fi mọ́
ìròyìn tá a dé báyìí o tán ní aeroplane kan ló mọ̀ já tó sí àyà sókè yakata bí ìgbà tí ìjàpá tó bá yí tó fẹ̀yìn lélẹ̀ mo ní aṣàdùpẹ́ pé èèyàn ò kú mo ní ìṣe tí aeroplane ṣe ń já wọnú ọdún yìí ó ní agbára o láti ìpẹ̀kun ọdún tó kọjá wọnú ọdún yìí ó ní agbára o aeroplane ní delta náà kọ́nà pé ṣùgbọ́n wọ́n ní Canada ló ti ṣẹlẹ̀ tó sì ẹ̀rí ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èèyàn kú o gbogbo àwọn tó wà nínú ọkọ̀ bàálù yìí lórí kò yọ o àwọn náà wọ́n ń ròyìn ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ jẹ́ mú yín dọ́dọ̀ ọmọ kékeré yìí o Spiderman ẹ̀rí bí ó sì gun ilé sí àwa ní ṣe decoration sí igun ilé mọ́ ni àbẹ́ẹ̀ rí pé bẹ́ẹ̀ ló gbà ó sì ti dókè náà nù ọmọ kékeré ó ti dókè náà nù àbẹ́ẹ̀ rí ẹ mọ́ bínú pa àsú ojú rẹ̀ torí ní tó bá ti jẹ́ nǹkan ọmọ kékeré inú ceiling ló gbà yẹn bá ṣe máa wọlé jalè rèé kì í ṣàgbàlagbà ẹ kàn rí pé nǹkan kan tẹ́ fi inú ilé ẹ ti ilẹ̀kùn kẹ́ tó jáde o ẹ ti wíńdò o kò sì sí àpẹẹrẹ pé èèyàn kankan wá já ilé yín afẹ́ bá gbójú sókè ó sì ṣeé ṣe kó yẹ pé ibi tó gbà wọlé manhole náà máa pípé wọn mọ̀ fi bẹ̀ẹ́lẹ̀ ní ìṣúná wàá mọ manhole náà táwọn èèyàn filẹ̀ ta àbí wọn tí ìkọ́lé ìparí ni inú ilé náà máa fi manhole sí i ṣùgbọ́n lọ́rọ̀ kan ó ṣàwọnú ceiling o ó sì bára rẹ̀ nù lé inú manhole náà ló sì tọ̀ ó wá bí tí manhole nù lé wà ẹ̀rí ó ti wà nù lé nísìn ẹ wà wá owó tí yóò ra sáàkì gbogbo nù lé yín kẹ́ tó dé ẹ ní mẹ́ni tó wọlé ẹ ní ṣe spirit kan ló wọlé ẹ ti rè bá wòlíì yín tàbá àfa yín kan bá yín wo sẹ́sì pé ta ni ń wọlé kó yín lówó bó sì sọ bẹ́ẹ̀ náà ni wá ń jíjẹ ọmọ kékeré ọmọ èké báyìí tó bá dàgbà ẹ wá náà sọ kọ́ kínní inú oyún ni àbúbá lára ó àbújogún rẹ̀ lára bàbá àbí ìyá rẹ̀ ọmọ èké ó yà mí lẹ́nu o ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹ̀. ọmọ ọdún 10 years ṣé Yorùbá ni àbí Hausa Hausa ni ọ́ 10 years dáàdi yín kọ́. òun náà lẹ́gbọ́n yẹn o ilẹ̀ Yorùbá ló ti ṣẹlẹ̀ o ṣùgbọ́n ọmọ Haúsá ni o ó sì ti gbọ́ Yorùbá ní bàbá òun ti lọ ibi iṣẹ́ ó ti gbọ́ Yorùbá o pélé ìbá wa dọ̀la tó ń sọ Yorùbá tó náà ń dupò ọba tàbí tó náà ń bá yín du councillorship ṣé ẹ̀ ní lọ́mọ Yorùbá ni ṣùgbọ́n lọ́jọ́ tó bá gbé ìṣe Haúsá dé ìmáàmù chief ìmáàmù Yorùbá tó sọ wípé ọmọ àlè ló pọ̀ nínú àwọn ìmáàmù ilẹ̀ Yorùbá kò parọ́ o kò sì bú wọn ó mọ tí ń sọ o. ní báyìí ẹ jẹ́ wá sáré fi fọ́nrán kan yẹn á kàn rọra gbọ́ ó ní nǹkan kan tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ torí látìgbà tí ọ̀rọ̀ ọmọ tán pa ní Ìlọrin tó ti ṣẹlẹ̀ làwọn èèyàn ti ń tú fọ́nrán lóríṣiríṣi àṣírí mi ti ń tú lórí ọ̀rọ̀ àwọn àfáà yìí ó wá ń jọ bí ẹni pé àwọn àfáà tí máa ń fi ẹ̀sùn kan àwọn babaláwo pọ́n náà máa ń pààyàn ó ń jọ bí ẹni pé àwọn gan-an la pààyàn á wà àtúmú yín dọ́dọ̀ Olúwo náà ó ti tẹnu bá àwọn oníṣẹ̀ṣe rí ó yẹ kán kàn sóun náà wípé sórí pé àwọn àfáà yín àwọn àfáà ẹ̀yìn oníjì àdíìsì sórí pé àwọn gan-an la pààyàn. kúrọ̀lẹ́ kí lorúkọ tí ẹ bá mi sọ sókè. Abdulrasheed Ọlánrewájú kí ni tó ṣẹlẹ̀. wọ́n bá báwo ló ṣe jẹ́ báwo ló ṣe jẹ́ bó lẹ ti rí báwo ló dẹ̀ ṣe jẹ́. àwọn tí wọ́n bẹ̀rẹ̀ kan ta fún mi rẹ̀ yìí. ẹ ti máa darú ẹ̀ tẹ́lẹ̀ àbí. ibo lẹ gbé orí tẹ wá jọ yẹn sí. kí lẹ fẹ́ fi ṣe. mo fẹ́ lò fún ìbò àṣírí. bíbò àṣírí. ta ló bẹ̀ yín níṣẹ́ bíbò àṣírí yẹn. mi ni mo fẹ́ lò fúnra mi. ẹ̀yin lẹ fẹ́ fi ṣe fúnra yín ṣé babaláwo lẹ́yìn. àfààní mi. àfààní yín ẹ wá fẹ́ jóògùn yẹn fúnra yín. ìyàwó yín àtọmọ yín kọ́. kí ló tẹ́ lò àwọn yẹn. ṣé wọ́n láwọn yẹn ò ní jẹ́ ni. àfà kí ló tẹ́ lò ọmọ yín tàbí ìyàwó yín. ẹ wo inú mi dùn sí fídíò yìí kì í ṣe torí orí tó gé o ṣùgbọ́n nítorí àṣírí tó tú àti ẹni tó wà nídìí àṣírí ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti rí fídíò yìí ọmọ ọ̀pẹ́yìn náà lè ti rí ṣùgbọ́n tèmi bá fẹ́ ṣe narration lórí fídíò tèmi máa ń yàtọ̀ ó sì máa ń yàjọra alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ṣe rí ẹni tó ṣe interview yẹn gan bí ẹni wípé ó fẹ́ wá ẹ̀sùn sáwọn babaláwo lẹ́sẹ̀ torí ó bí ó ní ṣe babaláwo ní
àbí wọ́n ká orí èèyàn mọ́ èèyàn lọ́wọ́. Question tí wọ́n sì kọ́kọ́ bí ni wípé ṣé babaláwo ni yín ni? Ó ṣe jẹ́ babaláwo ló kọ́kọ́ fi bí. Wọ́n ti bà orúkọ àwọn babaláwo jẹ́ gan o, nínú ṣọ́ọ̀ṣì ni o, nínú eré ni o, nínú mọ́sálásí ni wọ́n ti bà orúkọ àwọn babaláwo jẹ́ gan. Ẹ̀yin oníṣẹ̀ṣe ẹ ní iṣẹ́ ṣe. Wọ́n bá ti ní wọ́n ń pààyàn, wọ́n ń gúnyàn, wọ́n ń gé apá, orúkọ yín náà kọ́kọ́ máa ń dá sí i. Ó ṣe jẹ́ orúkọ babaláwo ló kọ́kọ́ dá sí yẹn tó ń béèrè question yẹn, kẹ́ni yẹn tó wá sọ pé àáfàá lòun, ó yà lẹ́nu. Ó sì lè jẹ́ àáfàá lẹ́ni tí ń béèrè question náà, ṣùgbọ́n ibi tí ọkàn tiẹ̀ kọ́kọ́ lọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà bó sì ṣe rí nù. Káwọn oníṣẹ̀ṣe jáde, àkórè Ọlọ́run ti gbèyìn níjà, àwọn alálẹ̀ ti gbèyìn níjà. Ọ̀pọ̀lọpọ̀ yín ti rí fọ́nrán yẹn àbí kí n sílẹ̀ ká tún gbọ́ bóyá àtún rí nǹkan míì tún jọ fi sọ̀rọ̀, torí ọ̀rọ̀ tiwa máa ń yàtọ̀, ẹ jẹ́ n sílẹ̀. Níbi ọwọ́ ìrọ̀lẹ́ sẹ́ńdà kọ́ bí aago 3 náà. Ìrọ̀lẹ́ lọ́sàn-án. Bẹ̀ẹ̀bi ọwọ́ 3 sí 4. Ṣé ò sẹ́nìkan tánú lé ni? Àwọn bíi 8 ní símẹ́sì ló ń gbé ní ọjọ́ wa. Ṣé wà sẹ́nìkan lé táìmù yẹn? Gbogbo èèyàn wà nulẹ̀ ẹnìkan ò bọ́ tà sí wa. wọn mọ̀ gbà tẹ́ ẹ ṣe. Àwọn èèyàn wà nulẹ̀. wọn mọ̀ gbà tẹ́ ẹ dú bàbá. Àwọn èèyàn yọjú sí wa. wọn yọjú sí. Wọn mọ̀ pé ìdú ìyàn nulẹ̀. Bẹ́ẹ̀ ni sàbọ̀ lẹ́rí àtìgbà bàbá ìṣe lọ tán báyìí ẹ̀yìn lè jáde mọ́. Ní sùúrù ẹ̀yìn sì fi kó lè jáde mọ́lẹ̀ nígbà tẹ́ wá dú bàbá tán ẹ̀yìn ta ló gbẹ́ ilẹ̀ tí wọ́n sin bàbá sí. So ìgbà mo wá sọ fún àfáà pé. Ta ló gbẹ́ ilẹ̀? Ìwọ ló gbẹ́ ilẹ̀. Mo sọ fún àfáà pé nǹkan tí a ṣe yìí pé mi ò mọ mo ṣe rí pé ìwà òkè mọ́ fún ara mi mo sọ kí ní ìjáde kì í ṣe pé máa ń bù mí sọ báyìí pé mo fi máa ka mọ́ mi lọ́wọ́ ó ṣe fún ara mi mo sọ jáde pé fún ta ni? ìyá wa onílé ọ̀dọ̀ wa. pípẹ́ pààyàn o. No, orí ibi tá a gbẹ́ tá a fi ìpẹ́ bò ọ wá tẹ ibi bẹ̀ ọ wá rí kó jẹ́ ọ wá bá mi gbà kí ni nǹkan tí a kó síbi mo wá ní gàmá ẹ wá jókòó ẹ ní sùúrù báyìí ni ìrìnàjò tí mo rìn ẹ wá ẹ jẹ́ ká lọ rí àwọn landlord meeting ọ̀dọ́ yín bàtà lọ rí àwọn landlord meeting. wọ́n fi ṣàṣàlàyé fún wa bí. Bàtà wà lọ rí àwọn landlord meeting wọ́n wá jẹ́ kó yé wọn wípé landlord meeting mo ti ṣe nǹkan báyìí o wípé ọkàn mi ọ̀dẹ̀ balẹ̀ mọ̀ kí ṣẹ́gun sẹ́ńtọ́lá mi lẹ́nu mọ́ ọ̀dẹ̀ mi. sẹ́ńtọ́lá lẹ́nu. Bàbá kí ni orúkọ yín? orúkọ mi ni Ismail Muraina ẹ tọmọ ọdún mélòó? 44. gbogbo tó ṣẹlẹ̀ yìí tẹ́ ń gbọ́ tí òun sọ ìbáwò ló ṣe jẹ́. afáì ni mo mọ̀. afá lẹ mọ̀. afáì ni sọlá ń sọ pé àwọn ènìyàn ló bí fi mí mẹ́ta tó fáwọn ní. ẹ̀yin sì ní orílẹ̀ yìí ń ta. báwo ló láì pẹ́ iná sọ fún ọ̀sán láì pẹ́. ọ̀pọ̀ yẹn ṣe pé àfa máa fi nǹkan lọ àfa èmi sì ń láì tó wọlé. wà ní ọwà mo ti gbá sáà lọ́pọ̀ nípa ọ̀la so wọ́n ti gbá lálọ́ mi tìrì tó o ti so lé kí n mọ̀ pé òun ṣe nǹkan báyẹn so ìgbà tó lè ṣe báyẹn wọ́n á fi lọ̀ mí wá gbà mọ́ mẹ́nìkan so mo ní mo mẹ́nìkan ìgbà tí wọ́n ti wọ́rí ẹ̀ tí ń pọ̀ mi ò lè ṣe bọ̀ tó mẹ́nìkan wọ́n á dùbà ẹnìyẹn fún wọn so wọ́n á dùn ẹni fún wọn èmi ni àwọn ọmọ wọn á kó wọlé mi lọ́wọ́. èló náà kó fún yín? 35,000. ojú ọ̀nà mọ̀ èló lẹ sọ pé ẹ fẹ́ tà? èmi kàn lè connect wọn ni èmi kàn connect lásán ni so mo dẹ wọn kó 35,000 fún mi torí ìyẹn ló ní 35,000 ni wọn á gbà cash wọ́n ti ń dúnàdúrà gan lọ bí ọ̀sẹ̀ bíi méjì kí wọ́n tó wá fi owó kún. wọ́n ti ń pè pé àsìlẹ̀ ìbọn ti no àdúgbò pé gbígbẹ ni tẹ́lẹ̀ náà fẹ́ rà. gbígbẹ náà fẹ́ rà. gbàdúrà tó gbígbẹ so ní sùúrù ọkùnrin jẹ́ sọ̀rọ̀. ẹ máa gbọ́ nígbà tí ẹ mú bàbá tí bàbá lọ́dọ̀ yín ta ló dú bàbá lọ́rùn? ẹ̀ tó dùn ní. ẹ̀ tó dú bàbá lọ́rùn. ó ti dé láìsá ẹ̀mí òsínlẹ̀ mo wà lẹ́gbẹ̀dá ó wá pè mí pé ẹni ẹ ti dé ó lẹ́ni ẹ ti dé so pé wọ́n lẹ́ni ẹ ti dé báyìí mo wá wá láti Ẹgbẹ́dá mo ti bá bàbá yìí bẹ́ẹ̀ bàbá yìí wọ́n mi sílé bàbá yìí wà lé wọ́n á pè mí mo á kọ́nẹ́tà méjì wọn máa tẹ̀lé wọ́n á ṣèrìra wọ́n ṣe ìrànwọ́ ìmọ̀ kọ̀nẹ́tì wọ́n kọ̀nẹ́tì àwọn méjèèjì lọ́dọ̀ bí jẹ́ mẹ́ta sí kò fi tí ò sí wọ́n lè ti wọ́n ní pé wọ́n fọ́ ọlọ́pàá mi ó ṣe kí nìkan kọ́rọ̀ máa di pé ariwo wa ẹni yìí ni máa sọ. ẹ̀yin náà ṣàkówó fún. wọ́n kó fún ẹni yẹn ní lójúmọ́ náà. ẹni tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ sí gangan wọn kọ́. ó ti travel jẹ. ó ti travel kí lorúkọ títẹ̀. lọ́wọ́lá ifá. orí tútù orí gbígbẹ 35,000 orí èèyàn wọ́n ń wórí gbígbẹ tẹ́lẹ̀ wọ́n wá rí wọ́n wá fi wá tútù sí i abẹ́ẹ̀rí nǹkan wọ́n dárúkọ oníṣègùn kan náà ń bẹ o wọ́n dárúkọ oníṣẹ̀ṣe kan náà ń bẹ o Ọláìfá sọ́wọ́ wọn mọ́ wọ́wọ́ ni a jẹ́ wípé táwọn àfáà ìbá ń ṣe nǹkan burúkú wọ́n máa ń léèyàn wọ́n máa ń ní àwọn alátìlẹ́yìn nínú ìṣẹ̀ṣe ṣùgbọ́n àwọn ò wá tẹnu àbùkù báyàn kankan a kàn fẹ́ kẹ́ ẹ mọ bí ṣe ń lọ ni wípé ìṣẹ̀ṣe ẹ nídìí wọ́n ń pààyàn àwọn kìrìsìtẹ́nì náà ń pààyàn àwọn kan náà nù kìrìsìtẹ́nì náà ń pààyàn àìmọye àwọn pásítọ̀ tó ń rí èèyàn mọ́lẹ̀ àìmọye wọn tá a ti gbọ́ ṣùgbọ́n orí ṣe wá síìpù tó báyẹn yára ṣe wá síìpù tó báyẹn lẹ̀ Yorùbá
torí tá a bá sọ lọ tá a sọ́bọ̀ tá a bá sọ̀rọ̀ òmìnira tá a ní Fúlàní ń pààyàn ń pọmọ Yorùbá tí ń bá rí gbogbo àwọn kinní mọ̀ọ́mọ́ wò pé ikú eléyìí náà ń kọ́ èèyàn kan tó fẹ́ fi èèyàn ṣògùn owó tó sì dún èèyàn lọ́rùn. Ọ̀dájú ni ẹ ń bá lè pààyàn. Ìṣe Fúlàní, ìṣe Ìgbò, ìṣe Yorùbá. Ọ̀dájú ni, ṣùgbọ́n ẹ jẹ́ á lé àwọn ọmọ àlè àárín wa jáde. Ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ mọ̀ gbọ́ Mukaila ẹ mọ̀ gbọ́ a lè ṣèwádìí tán báyìí kó jẹ́ wípé kì í ṣe ẹ̀jẹ̀ Yorùbá ló wà ní ara wọn. A ní ìdí láti ṣe iṣẹ́ gan o, iṣẹ́ pọ̀ fún wa o. Àbí bá a bá gba òmìnira tán tí ò sí Fúlàní ń bẹ̀ mọ́ sí àwọn eléyìí wọn ní í ṣe ju Fúlàní lọ. Eléyìí ti kọjá ọ̀rọ̀ ẹ̀sìn ní ìsìn tí ẹ fẹ́ fi sọ̀rọ̀ ẹ̀sìn. Bí bá a bá mẹ́nu lé ọ̀rọ̀ ẹ̀sìn mo rí gbogbo àwọn narration táwọn èèyàn fi ń ṣe àfáà mi tó ti ṣe ọ̀rọ̀ ẹ̀sìn ni o, ṣùgbọ́n kì í sá àfáà nìkan ló wà nù kínní. Ọlá Ifá yìí náà àbọ̀pẹ́ Ifá tán dárúkọ yìí ó fẹ́ borúkọ Ọfá jẹ́ tìbílẹ̀ lòun. Èmi ó sòótọ́ ọ̀rọ̀ wọn kanjú abẹ́ ń kó Kristẹni ń ṣe ṣùgbọ́n ibo ni gbogbo wọn ti máa kọ́ kínní ọ̀dọ̀ èèyàn kan bẹ́ẹ̀ bá rí mùsùlùmí tó ń ṣe náà sódélé bá ń lé ni àbólé èèyàn kan tó jẹ́ tí ìṣẹ̀ṣe tó ń pawọ́ dà tàbí tó ti jíwèé ògùn gbé. Torí ẹ̀ mo ṣe máa ń pariwo pé oníṣẹ̀ṣe ni ìṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ bá ráwọn pásítọ̀ náà tán ń wá wọ́rọ̀ tán ń wá gbohùngbohùn ọ̀dọ̀ ta náà máa ń lọ. Èyí tẹ̀ ń ṣàtìlẹ́yìn fún wọn. Ó dá o ẹjẹ́ kó bẹ́ẹ̀ yìí ni ó wà mú adé ọ̀dọ̀ Soludo gómìnà wọn l'Anambra tó ti fìgbà kan jẹ́ CBN governor rí. Ó wá ń kó àwọn ritualist báyìí bó àwọn tí ń fìyàn sóògùn owó gbogbo àwọn tó jẹ́ tìbílẹ̀ lọ́dọ̀ tiwọn ó wá ń kó wọn. Ó ti kọ́ pọ̀lọpọ̀ wọn sẹ́wọ̀n. Ó wá sọ ó wá fún wọn ní gbèdéke pé ẹni tó bá lè sóògùn ebo olóògùn dán lójú ẹni bá lè sóògùn tó lè pòórá kúrò lẹ́wọ̀n ó ní kó máa lọ free. Ó ní láì jẹ́ bẹ́ẹ̀ ó lẹ́wọ̀n náà máa kú sí. Mo ní ó ní kó máa lọ free. Àwọn tí ń pawọ́ dà yìí àmọ́ ibi tán ti rí o. Àwọn babaláwo táwa gbọ́njú bá ń gbà táwa ń gbé bí bàbá ìyẹn ń bàbá ẹlẹ́bùú ìbọn láti kékeré láti mọ̀ wọ́n títí dì í sí àgbọ̀ lọ́jọ́ kan kí wọ́n kásẹ̀ burúkú mọ́ wọn lọ́wọ́ rí. Kọ́lọ̀ ń jẹ́ kọ́rọ̀ mi yí àwọn oníṣẹ̀ṣe tán bá ní ìwọ Ọ̀gbẹ́ni òun tẹnu bá wọn tó láwọn náà máa ń bínú. Àtẹnubá Kristẹni rí wọ́n bẹ̀ tán wọn ní yes bẹ́ẹ̀ tẹnubá Mùsùlùmí rí wọ́n bẹ̀ tán wọn ní òótọ́ ni ṣùgbọ́n àwọn tí wọ́n tí nǹkan kan bá ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn ṣé àwọn oníṣègùn tó ń ṣe kínní náà kì í ṣe ọ̀dọ̀ yín náà ti wá ń da ògbó kínní. Wọ́n pọ̀ lórí TikTok láwọn ọmọ yìí náà ní tẹ́mọ̀ rí tó mọ̀ ní òun ó bá ti èèyàn kan jẹ́ òun ó sì. Ẹja tún wá súnmọ́ fídíò kan tá a fi hàn yín lánàá lọ́dọ̀ Soludo yìí náà ni níbi tá a ti sọ wípé wọ́n máa mú àwọn tí obìnrin tí ò bá wọ pátá tí ò wọ kọ́mú tí ò wọ bèrèsìkọ́yàn. Ó ti wá jáde ó náà ó ní kì í sáwọn o wọ́n láwọn tó ń sọ bẹ́ẹ̀ kiri àti ẹ̀dúpẹ́ wípé wọ́n dínà fídíò yìí ń tán sọ ń bẹ̀ náà ni ṣùgbọ́n ó ní àwọn ò lọ́wọ́ sí i. Ó ní káwọn èèyàn mọ̀ pé orúkọ àwọn mọ́ ó láwọn tó ń pe orúkọ àwọn mọ́ wọ́n wà malicious. Mo ló dáa bẹ́ẹ̀ ó ti ẹ̀dá tán ti jáde. Ó ní lóòótọ́ àwọn ò fẹ́ káwọn èèyàn rí o ṣùgbọ́n àwọn ò ní kán mọ̀ mú àwọn tí ò wọ pátá tàbí tí ò wọ kọ́mú bó làwọn ó ṣe mọ̀ irinṣẹ́ wo làwọn fi fẹ́ mọ̀. Ìyẹn láfi wá dé ọ̀dọ̀ Ọ̀gbẹ́ni Portable tán ló ń sá kiri. Ó ti wá bẹ̀bẹ̀ ibi tó wà náà ló ti sá ń sunkún ṣùgbọ́n nínú fọ́nrán tá a rí láti rí tó ní kán wá ta àwòrán Dàpọ̀ fóun gómìnà àwọn mọ̀nọ́sà ń wá gbogbo ojú rere àwa náà sì ń bá bẹ̀bẹ̀ ṣùgbọ́n ẹ wo ẹ mọ̀jẹ̀ àtànra wa tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òfin kò sí kí ló ń sá fún gan ẹ jọ̀ọ́ kí ni Portable ń sá fún tí wọ́n ní kó wá ro tẹnu ẹ̀ ni kó wá ṣàlàyé kì í ṣe pé bóyá wọn kí ló àbí ẹlẹ́sẹ̀ ń sáńgbà tá a kò lé ó ti sọ ó ti jáde ó lóun ò nàyàn kankan ó náà wá sọ́dọ̀ lóòótọ́ òun ò nàyàn kankan kí ló wá ń sá fún lórí gbogbo èèyàn ní bá bẹ̀bẹ̀ àwa náà bá bẹ̀bẹ̀ ṣùgbọ́n ẹni tí ó bá ṣẹ̀ṣẹ̀ ṣe ẹ̀ṣẹ̀ for the first time náà máa ń bá bẹ̀bẹ̀ o ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀ for the first time
ṣùgbọ́n wọ́n tó ti ń sẹ́ tó ti ń dá wọ́n dárí jiyàn ṣé ẹ rántí pé wọ́n ti mú Portable lọ magistrate court rí tó káwọ́ pọ̀yìn ó bẹ̀bẹ̀ náà ni àìmọye àwọn ọmọ ló ti fún ní gbàgbó gbá lójú gbá nímú ó bẹ̀bẹ̀ náà ni ó dá ẹja gbọ́ngbà tó gbá ìkànnà àwọn pásítọ̀ létí ìkànnà àwọn pásítọ̀ náà jáde mo fẹ́ mú nǹkan kan jáde nínú ọ̀rọ̀ tí pásítọ̀ yẹn sọ. ó gbá pásítọ̀ létí tó bá di ìdá yìí next year look at what is going to happen to him. wọ́n igbó tó mú yẹn ṣèbí tájà bá ń sinwín wọn ló máa ń mojú olówó ẹ̀. àfa àwọn ló lè gbá létí àbáwọn babaláwo lórí burúkú ẹgbẹ́ àwọn ló lè gbá létí tó fi gbábà tó bá bí ìjà èrè kó wá sí street wa. náà gbọ́ ìtukùtù tí pásítọ̀ ilé náà ń sọ ó tiẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ tó mọ́gbọ́n àwọn èèyàn rò tó mọ́gbọ́n wá àwọn èèyàn rò pé bóyá ó ń sàsọtẹ́lẹ̀ pé ẹ jẹ́ àwọn ohun tí ó ṣẹlẹ̀ ń da ẹ̀ òun náà ti mọ̀ lẹ́nu kiri nísìn pé sóhun ò sọ ńgbà náà ṣùgbọ́n ẹ wá ohun tó fi parí ẹ̀ ó tẹnu báwọn babaláwo ó tẹnu báwọn àáfàá wá ní tán bá bí dáa kó wá sí street àwọn ibi lẹ́tì mọ̀ pé lè kò sẹ́mi ọlọ́run lára ẹ̀ gbogbo ẹ̀yin tí bá ń tàn tó ní ẹ̀ ṣe bó ń sọ ńlá sí ẹ̀pẹ́ mọ́ ohun tí ó ṣẹlẹ̀ sí kì í sóhun ló sọ ó kò sẹ́mi ọlọ́run lára ẹ̀ mo sọ bẹ́ẹ̀. ẹ jẹ́ wá gbọ́ ọ̀rọ̀ tí Portable sọ jàre ó ti gentle gan-an ni ó rọ̀ ọ́ gan-an wọ́n ti já ewé ìjókòó jẹ fún ara ẹ̀ balẹ̀ wọ́n ti bá a sòótọ́ ọ̀rọ̀ ẹ jẹ́ wá òwe ọ̀rọ̀ rẹ̀ ó tà létí gómìnà àtijọba. Nigeria, this now I need you people help. No place like home, but evil people full home. Why only me? Why only Nigeria? I have issue in Nigeria. I do music for a living. I'm not a thief. I don't kill people. I don't rape people. I wait for my own blessing. I bless people. Inside my own blessing, I bless people. I don't make trouble. People look for my wahala. I'm a super. Me on Shama come out. I'm not rude to government. Ejo, mo bẹ̀rù government ni. I dey fear government. Fear we no fear government. After God na government. Mo bẹ̀rù ìjọba ni, ọmọ ìjọba ni mi, federal government liability. Then wèrè ni mi, mo lóògùn tí mò ń lò. Ẹ lè lọ bèrè mi láàrò. Mo ní páálí, mo lóògùn tí mò ń lò. Ẹ bèrè mi. Ọmọ Ògùn ni mi, ọmọ Abẹ́òkúta. Wọ́n tọ́jú wèrè nílùú wa, wọ́n tọ́jú wèrè lé wa, wèrè ni mi. Ẹ fi wèrè sílẹ̀ wèrè mọ ibi tó ń lọ. Ọmọ ìjọba ni mi, federal government liability. Mi ò jalè rí, mi ò ṣe àwúrì. Mo mú kan mọ́kànrin orin ni mò ń kọ. All the money wey I get, I dey use am help people ni. Lọ́lá sàárà tí mo máa ń ṣe, lọ́lá àwọn tí mò ń help mi ò ní jábọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run wọ́n ń fi ilé wọn yáwó lọ́wọ́ mi ni. Ẹ jọ̀ọ́. Zazu, all my fans make una help me. Na una dey use money call me. Na show money. Na him I use buy all those property. Make I kuku talk true. Wetin I dey face na spiritual attack. Some people dey attack me based on say I don buy their house, I don buy land. Many people for that area, for that arena. Ẹlòmíì ilé ẹ̀ 20 million ni, I don pay am 10 million, I never collect ìwé. I never collect documents. Some their land na 5 million, I don pay them 3 million, I never collect paper. Some na 20 million, some na 30 million, I don pay 15. Oríṣiríṣi, àìmọ̀ ilé tí mo ti sanwó tó àìmọ̀ ilé ẹlòmíì, I don buy am, they still dey stay there. Wọ́n ṣe bí mi rẹ́ǹtì ni mi ti gba document based on say I never see money complete. Díẹ̀ ni mò ń ra government mo na help my life. Nigeria. Àánú Portable sì ń ṣe mí ṣùgbọ́n ká ní òní rí sọ bàbá ni ó wá kó dàlẹ̀ ìwọ tọ́lọ́run wá ràn lọ́wọ́ ládùúrú gbogbo story tó ń sọ yìí tọ́lọ́run wá fún ológo tó wá ń fògo ẹ̀ tàfàlà. Anyway kan rí ìyẹ̀wò lóòótọ́ toró ti sọ ó ní wèrè lòun ó lóun ò fi ṣeré ó láàárò òun lóògùn tó ń lò wọ́n ní ó ga o. Kí lẹ rí sí ẹ̀yin èèyàn mi? Ọmọ èèyàn kan rí o kò ní ìyá láyé mọ́ sọ ní ara kú tí ìyá ń kú náà rí o wọ́n tún fẹ́ pa òun pẹ̀lú kọjá àyè tiẹ̀ náà torí ó ní lọ́wọ́ ṣùgbọ́n kí lẹ̀yin rí sí kó tiẹ̀ kọ́kọ́ tọrọ ọ̀dáríjì lọ́wọ́ gbogbo abiyamọ náà kó kọ́kọ́ tọrọ ọ̀dáríjì. Ó dá ẹjẹ́ pò ń bẹ́ẹ̀ ẹjẹ́ á dé ọ̀dọ̀ arábìnrin tán ń wá yìí wọ́n tún ń wẹ́lòmíì o a lérò pé wọ́n ti lò ó missing wọ́n ní orúkọ rẹ̀ ní Khadijat Abdullateef Àríkẹ́ wọ́n ló kúrò nílé ní on the 15 kí lè ní èní ní 18 kò tí ì ju ọjọ́ bíi 3 lọ báyìí sí ìsìn yóò pé ọjọ́ 4
tá a bá ka ọjọ́ tó kù lé mọ́ wọ́n ní ó lòun lọ tutorial ní o ló kú òǹlé wọn láti ìgbà náà kò tí ì padà wálé o. Wọ́n ní àwòyáyá area àbí àwòyáyá mo ní àwòyáyá àwòyáyá area lólódó ń bàdàn náà ti rí last. Ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀ bá kú fìrí ẹ̀ bẹ́ẹ̀ bá mẹ́ni tó tún lo eléyìí náà. Ó dá ẹjẹ́ wá dákán dé ọ̀dọ̀ bàbá wa Professor Banji Akintoye ènímọ̀ níbẹ̀ dé wọn tí kẹ̀nù kàlẹ́ndà yín. Bàbá wa ń sọjọ́ bí lónìí bàbá wa Banji Akintoye tí Ọlọ́run gbé kalẹ̀ fún wa ẹ mọ̀ bá ń rọ̀jò àdúrà lé hàn lórí. Ẹ mọ̀ bá gbogbo kọ́mẹ̀ntì tẹ́ bá kọ ẹ mọ̀ kọ́kọ́ bá ń rọ̀jò àdúrà lé hàn lórí. Kí Ọlọ́run jẹ́ kán pẹ́ fún wa kí Yorùbá Nation kó sojú wọn àdúrà kan ṣoṣo tèmi fẹ́ gbà fún wọn nù. Kí Yorùbá Nation kó ṣe kíni kó sojú wọn ẹ̀rù ń bá àwọn èèyàn wọn ìyá mi àpé mi báyìí wọ́n á ní ẹjọ́ bàbá wa Akintoye k'Ọlọ́run jọ kó sábà dá sí àwọn là ń rí wo bí ìbá ṣe tí wọn ọ̀pọ̀ ní Yorùbá ti dẹ̀yìn lórí ọ̀rọ̀ Yorùbá Nation nǹkan kan mọ́ sẹ̀mí wọn o bàbá ti dàgbà o àfẹ́ kí nǹkan ò ní sẹ̀mí wọn. Ìyanu á ṣẹlẹ̀. Àdúrà tí mo fẹ́ kẹ́ ẹ bá ń gbà fún bàbá látòdò ọkàn yín ni pé kí Yorùbá Nation kó sojú bàbá yìí torí àwọn ọ̀tá wọn náà mọ̀ ní wọ́n mọ̀pọ̀ lọ́hùn ló lọ́jọ́. Ẹ jọ̀ọ́ ẹ sẹ̀mí bàbá wa o àárín pẹ́ o àní wá yín tì àní wá yín tì àní wá yín tì báyìí. Ó dá ẹja wá bọ́ọ̀dì sọ́dọ̀ ti Davido ọ̀rọ̀ sí ìjà amúfọ́nrán kan wá fún yín lánàá lórí ọ̀rọ̀ Davido a lè lo voice rẹ̀ torí gbogbo ohun tí ń sọ mẹ́ kò jọ ìpè kò jọ ìdúnkokò. Ó ti sọ ó ní wèrè náà fi ń wo wèrè ó ní òun ó fojú wọn gbólẹ̀. Ọ̀gá ọlọ́pàá lọ́sùn nísìnyí bá wípé bọ́n bá kó wèrè jáde àwọn náà ó kó wèrè jáde àwọn tó bá kó nǹkan ìjà jáde àwọn náà ó kó nǹkan ìjà jáde nípa ọ̀rọ̀ tó ń lọ lọ́sùn ni ó lóun gbèjà òun kó òun làwọn èèyàn bá bọ́ ta pàápàá jùlọ agbẹjọ́rò kan lọ́ọ̀yà ó sọ mọ̀nàmọ́ná ọ̀rọ̀ sí ó ní kò sí yàtọ̀ láàrin Davido àti Portable. Ó ní yàtọ̀ kan ṣoṣo tó wà ńbẹ̀ ni pé Davido wá láti ilé olówó Portable ọmọ àtàpàtà dìde ni mo ní. Ó náà méjèèjì ló ya wèrè. Ó ní pẹ̀lú ìgbésẹ̀ àti ìsọ̀rọ̀ tí Davido fi sọ̀rọ̀ bó ṣe energy tó fi sọ̀rọ̀ láìpẹ́ yìí lórí ọ̀rọ̀ politics ó ní kí ló kàn bẹ́ẹ̀. Ó ní tí nǹkan bá ń dùn kó gbalé ẹjọ́ lọ ìwọ wá ní ó ṣe léyìí wọ́n bá gbé ṣe kínní dojú ìjà pọ́n ni o ṣe kínní kan mú ni ó ń rin gbogbo yín bọ̀ ni àti lọ́ọ̀yà tí ń dá sọ̀rọ̀ àtàwọn yòókù àti Davido fúnra wọn gbogbo wọn ń rìn wọ́n bọ̀ ni kò tí ì rìn wọ́n jálẹ̀. Àwa ń sọ òótọ́ ọ̀rọ̀ fún wọn à ń pa lówe à ń pa lásàmọ̀ pé ojú ọ̀nà rèé ojú ọ̀nà òmìnira. Wọ́n ń gbọ́n rí pé èèyàn lówó bí ìṣẹ̀kẹ̀rẹ̀ kó olówó ju bàbá Davido lọ. Bàbá Davido la gbọ́ wípé ó fẹ́ ṣe iná NEPA ó fẹ́ ṣe jẹnẹrétì ó fẹ́ mọ jẹnẹrétì iná fáwọn èèyàn olówó ní dábàá náà NEPA àti rìfàìnẹ́rì. Dangote gan-an wọn bí dá lẹ́yìn tó ṣe rìfàìnẹ́rì kò lóhùn tó fẹ́ lọ dábàá ná. Ó kàn jẹ́ pé rìfàìnẹ́rì tó ṣe ó múná mọ́ toró náà jẹnẹrétì iná pẹ̀lú rìfàìnẹ́rì ó ṣe é ṣe bẹ́ẹ̀ àti jẹnẹrétì 1 megawatt lásán kì í mọ̀ sówó kékeré 1 megawatt 2 megawatt tán ní bàbá Ìyábọ̀ ń lò lóko wọn lọ́hùn ní Abẹ́òkúta mọ́ ìtàn jẹnẹrétì ẹ̀ ní 2015 ní 2 trillion naira 2 megawatt péré bá ṣe gbọ́ wà lẹ́jẹ́ lé o wọ́n ní 2 trillion naira náà jẹnẹrétì ẹ̀ mọ́ iye megawatt tí téèyàn ó jẹnẹrétì kò tó ká gbogbo Nàìjíríà olówó ní mọ́ lọ díẹ̀ síbẹ̀ náà wọ́n ń fojú wọn gbolẹ̀ ṣé àbúrò rẹ̀ yìí láàní olówó tó náà tún jẹ gómìnà wọ́n sì ló ti lówó kó tó jẹ gómìnà tí ń jó kiri agbára. Wọ́n wá sọ wọ́n ní kí Davido rè bá ọ̀rẹ́ rẹ̀ ọmọ ààrẹ Tinubu ṣe yìí pé ebi APC ni bàbá rẹ̀ sì ní olórí oko káfàtà wọ́n á ní rárá ọ̀rẹ́ lòun àti ọ̀rẹ́ lásán lòun àti Ṣèyí Tinubu àwọn òṣèré àwọn débi pọlitíkù oníkálukú dá sí ẹgbẹ́ òṣèlú rẹ̀ PDP lòun APC lòun bẹ́ẹ̀ náà bàbá rẹ̀ ó ní bí ọkùn òun sì ṣe bọ́n ṣe dìbò yan ọkùn òun sí ipò gómìnà náà dìbò yan bàbá rẹ̀ ó ní kan ojú kan lọ ó ní nídìí èyí òun ò nídìí ẹ̀pù èèyàn kankan àwọn ó jọ gbéná wojú ara àwọn ni bó bá dìjà ó dí ìjà bó lè dógun bó dógun bó ṣe ń kọnù
kò sí ní tó kà wá àwọn òfin wọn ẹ rántí ni ẹ mọ̀ rántí ọ̀rọ̀ mi mo láfi wọn pa wẹ̀ẹ́dẹ́ á fi wọn ṣẹlẹ́yà orí ara wọn mẹ́fà kan sí méje náà ti bá lọ báyìí lọ́sùn Nàìjíríà náà sì rèé wọ́n gbádùn jàǹdùkú dáadáa kọ́mọ ọmọ líle pọ̀ ní nkí àwọn wọ́n bá ti na iye kan fún wọn báyìí tó sì ti kó nǹkan jà fún wọn so Davido tó ń sọ̀rọ̀ tó lọ́hàn àwọn ó jà àwọn ó sọ dìjà àwọn ó sọ dogun ó mọ̀ tí ń sọ ẹ má jẹ́ àpẹ́jù ńlérèfé ìròyìn tòní ó dùn mọ̀ràn ìmọ̀ràn. For the wrong reason I will help you. You will tell me the part of the road safety code they have laissez-passer. What is laissez-passer? Help me. What is laissez-passer? Let me have my license. Let me have my license. Hello. Let me have my license. Bá ti fẹ́ jalè náà náà máa ń ní take it easy kí ló ń jẹ́ laissez-passer láìsí ní Kútọ́nù ẹ gbọ́ ṣé road safety Nàìjíríà ti ń béèrè laissez-passer kò yé èmi o ó fẹ́ fi ọmọ ẹ̀ ó fẹ́ fi arákùnrin yẹn jalè ni òun náà wá ń sá fún kámẹ́rà arábìnrin yẹn ń sá fún kámẹ́rà ó fẹ́ yàn jẹ. wọ́n jájọ wo nọ́mbà plate tó wà lẹ́yìn mọ́tò yìí ó mọ̀ ń jọ ti Yúróòpù sáàkùnrin wa mọ́tò láti Yúróòpù ní àbúrò ìra mọ́tò ń Kútọ́nù torí ẹ̀ lèmi ṣe ń béèrè pé bóyá tán bá rí tán gbé mọ́tò Tòkunbọ̀ wọlé bóyá wá lẹ́tọ̀ọ́ kan road safety mọ́ béèrè laissez-passer o bóyá àwọn kọ́sítọ́ọ̀mù ló sì ti yanjú ẹ̀ kò yé mi o. We are not in France. You don't ask me what is laissez-passer. Am I the only one that has something here? Yes. Hey, listen now. See, if it takes something like this, make that one. Okay, this thing you said, they understand. And we expect you better. Now, not the thing you said. She said before you go with the Republic number. That was what she said. This is the one who said it, the vehicle is with Benin Republic number. If you want to be famous for the wrong reason, I will help you today. This is not Benin Republic number. This is a European Union. If you are not ready to do this, no problem. At least I'm against it, but don't want to give things. This guy, you don't know who they play with. Oh yeah, fine lady, gbàgbà ẹlẹ́yinjú ẹ̀gẹ́ adúmáradán ẹlẹ́yinjú ẹ̀gẹ́ òyà mo fẹ́ràn rẹ olólùfẹ́ mo ní tó bá di fẹ́rẹ́fẹ́ tó bá dọjọ́ alẹ́ pè mí lórúkọ kó fà mí nírun mú wọn sì wà nírun mú tó bá di fẹ́rẹ́fẹ́ tó bá dọjọ́ alẹ́ pè mí lórúkọ o kó fà mí nírun gbọ́n. My fine lady, ẹlẹ́yinjú ẹ̀gẹ́, oya call my name. My fine lady, tó bá di fẹ́rẹ́fẹ́ tó bá dọ́jọ́ alẹ́. Call my name o, kò disrespect me. Táǹkọ́ ẹ̀rí àwọn ọkùnrin náà sì rí bó bá ti di ọ̀rọ̀ pé abẹ́ jẹ́ ń bẹ̀rùn láti fẹ́ sáré jẹ́ kínní yẹn. Kò sí ní tá a lè promise ẹlòmíì tí ò ní 1 million lákàntì yóò mọ̀ promise 50 million àwa ti mú tójú wa kó ń bẹ̀ tán Ọlọ́run ṣàánú wa ọwọ́ obìnrin lágbára wà nígbà náà Ọlọ́run tóbi fine lady ló kọ́ ni o torí béèyàn bá ronú jù lórí orin yẹn ó ní agbára kì í ṣe lágbẹ́já ló kọ́ ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ mọ̀ rò pé bóyá lágbẹ́já náà kọ́ fásán tiẹ̀ ṣùgbọ́n ẹni náà mọ́ fọ́n fèrè fine lady ẹlẹ́yinjú ẹ̀gẹ́ òyà mo fẹ́ràn rẹ olólùfẹ́ ó yẹ kí wọ́n dárúkọ gbogbo yín pátápátá ni àyà ni mo ń dárúkọ ìyàwó òun ìyàwó Ọ̀sìnrólúkẹ́ àyà ni kọrin fún yín tí n bá kọrin tí n bá mẹ́nu lé orin fún gbogbo yín àní kàròyìn lónìí Oya Ọ̀sìnrólúkẹ́ ẹlẹ́yinjú ẹ̀gẹ́ àyà ló ní wọ́n kọrin gbéyàwó òun o olóhùn fẹ́ràn yín ẹ̀yin lólólùfẹ́ kò tí ẹ yẹ kí n kọ́ lémi tẹ́ ẹ̀ fún tẹ́ ẹ kó gbogbo lọ́ọ̀fù fún àyà sódà bẹ́ẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ta ló kọ orin tá a fi wọlé lónìí ìkan lára àwọn lẹ́jẹ̀ndì wa náà ni ọmọ Yorùbá ní bóyá kọrin púpọ̀ náà ju yẹn lọ ṣùgbọ́n orin yẹn náà lámìlaka lọ́dún náà lọ́hùn-ún
kí gbogbo ọkùnrin sá mọ̀ ṣọ́ra àwọn ọkùnrin náà sì wà àwọn ọkùnrin kan wà kò sóhun náà ní kọ́ àwọn ọkùnrin sì nù ń tá a bá lọ́wọ́ wa nù ẹni kí n mọ association of men kí n ṣe dáadáa kí n mọ kà sí mo fẹ́ kà sí yín nù òótọ́ ni mo fẹ́ kà sí yín nù ṣùgbọ́n jọ o mọ́rè mọ́ báyàwó ń yàwó kó mọ́ fọrùn gbọ̀n o mọ́ jẹ́ kí yàwó ń yàwó fọrùn mú kó fọrùn mọ́ bọ́ọ̀bà fẹ́ méjì fẹ́ méjì bọ́ọ̀bà fẹ́ mẹ́ta mọ́mọ́ sírí gele káàkiri torí orin yẹn ẹ̀kọ́ pọ̀ ń bẹ o kì í kàn ṣe orin fàájì nìkan ó fẹ́ jọ entertainment lóòótọ́ ṣùgbọ́n ẹ̀kọ́ pọ̀ ń bẹ fine lady ẹlẹ́yinjú ẹ̀gẹ́ àfẹ́sọ́nà méjì náà ń kọ́ fún kì í ṣèwọ́ tó ti má rí o wọ́n rè wọ́n fa ìwọ ìyàwó náà wọ́n rè wọ́n fọkọ ọlọ́kọ́rùn gan o wọ́n bá kọ́ ọmọ bẹ́ẹ̀ kọ́ lọ́n sànú wa ó rà ó mo kí n káàbọ̀ orin mo fi kí n káàbọ̀ ta ló kọ ẹni tó kọ ti tànà tá a fi wọlé lánàá yá wa Fáṣọyìn àná kọ́ tán kọ ọdún lọ sópin ò ṣùgbọ́n kí ìwásàn nìkan náà kọ tànà yẹn àwọn àti àwọn good women àwọn ni wọ́n jọ kọ tànà yẹn yá wa Fáṣọyìn àwọn náà jọ kọ tànà adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ò bá sì wọ́n gbéra adébẹ̀rẹ̀ àsámẹ́ǹtì tòní ta ló kọ fine lady ẹlọ́jà pẹ́jù ń bẹ̀ àwọn àkórí ìròyìn táyà ti kó dàálẹ̀ lórí tábìlì mi òun láàmú fi sọ̀rọ̀ àjìjà táàmù fi gbéra wa débẹ̀ gẹ́gẹ́ bí òtẹ́ fi mí jẹ ibà ròyìn náà ní ibà gbọ́n débẹ̀ báyẹn nàná ibà sániwọlé ibà kanjọ́ abẹ́ǹkó ibà sísọ lójú eégún èmi náà ní ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àti òdodo sàn láàrin ajé ni mo ní pẹ́ kọ̀rọ̀ èmi náà tún lè pè mí ní ibà rìn gẹ́nìgẹ́nì tí kú mi àti kú rìn gẹ́nìgẹ́nì èmi nìkan kọ́ ni mo mọ́ rìn gẹ́nìgẹ́nì o àjọmọ́ rìn ara wa ni òbí ń bá rìn nínú ìròyìn ẹ̀yìn ó rìn mí nínú comment section bẹ́ẹ̀ náà ni ẹ tún lè pè mí ní ibà ọ̀páká ọkọ̀ òpèké kò sàrúgbó ń bí ibà sweet 16 ẹ tún lè pè mí ní ibà ọ̀pápá parada àyà parada ó dọ̀gá rẹ̀ ọ̀gá rẹ̀ parada ó dà àyà súnmọ́ tó bá ti di ọ̀rọ̀ ìyàwó ọ̀sìn olúkẹ́ àyà ìfẹ́ parada lọ́dọ̀ mi ò yóò ní òun ló ní ìyá yìí ó fẹ́ràn ìyàwó ọ̀sìn olúkẹ́ náà sì láìkì ẹ̀ ń ó ṣàbòsí yín fún gbogbo ilé adúpẹ́ lọ́wọ́ eré làǹfọ̀ máa yóò ṣe o lónìí ọjọ́ 18 mo ní 28 days mo ní February wọ́n ní bẹ́ẹ̀ ni mo ní okùn 10 days nìyẹn tí February tó ti kóra rẹ̀ lọ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀mí wọ́n lọ sí adágbọ́ pẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ náà ni mo gbé òṣùpá káre fún ẹ̀yin tèmi fáyé tẹ́ ń fílẹ̀ tẹ́ fi ń wá ẹ̀ǹfààyè lẹ̀ tó ń kọ sínú comment section bẹ́ẹ̀ náà ni àtúngbọ́fẹ́ ara wa lórí comment section 55 lines ni àwọn èèyàn sì ń tẹ̀lé abẹ́ẹ̀rí wípé Yorùbá ní sọ ó dùn bá wá gbòmìnira tán àwa ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ lẹ́ni kó tó dìgbà náà ẹ̀kọ́ òmìnira ibà òmìnira náà ní o ibà òmìnira tààràtàrà àwọn èèyàn kan wọ́n kan sáárá sí wa gan èmi àtàyà lánàá wọ́n ní ìròyìn ìdáná ẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá ní sọ̀tà mẹ́nubà wọ́n ní agbé àwọn débẹ̀ gan mo ní kì í sàwa náà Ọlọ́run ni torí ibi títí ń wá kò yí àwa náà báyẹ̀ bá pín kó kálé kó kakó àwọn àkórí ìròyìn tá àkọ́kọ́ mọ́ fi júwe ọ̀nà tá mọ́ fi júwe ibi tá ń lọ torí bẹ́ẹ̀ yóò bá wọ mọ́tò yóò júwe ó gbọ́dọ̀ gbọ́ ibi tí ń lọ àwọn bus stop ni mo fẹ́ mọ́ júwe gbogbo tẹ́ rí inú lérèfé ibo láti wo ojú window àmọ́ wọnú ẹnu ọ̀nà tààràtààrà báyìí tá mọ́ fi mú àwọn àkórí ìròyìn wá fún yín alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ já dé Ọ̀ṣun ẹ̀yin náà ti rí inú lérèfé gbogbo àwọn èèyàn wọ́n ti tẹnu bá Davido lórí ọ̀rọ̀ tọ̀sùn náà ni o wọ́n tẹnu bá gan wọ́n ti ẹ̀tún ní ṣebọ́ọ̀rẹ́ rẹ̀ lọ́mọ ààrẹ Tinubu náà sì dá lóhùn ó dán lóhùn bó ṣe tọ́ ṣùgbọ́n báwa àdọ́sùn kí ni development lórí ọ̀rọ̀ torí èèyàn mẹ́ta lásán fún pé wọ́n pa lánàá ó ti fò fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ó sì di èèyàn mẹ́fà ó wọ́n pa báyìí ó ti di èèyàn mẹ́fà tán pa báyìí mẹ́fà àbí méje gan pẹ̀lú chairman ó dà pé gbogbo ẹ̀ lápapọ̀ ó ti di méje tó ń fira àwọn cascos bẹ́ẹ̀ náà ni gómìnà ó ti sọ lórí kéèyàn kankan àtọmọ ẹgbẹ́ ẹ̀hún àtọmọ ẹgbẹ́ APC àwọn opposition ó ní kí òun ò fẹ́ rí èèyàn kankan òun láláṣẹ mo ní ó tiẹ̀ ó dáa ibi tán ti já ń tàn mọ́ yìí náà dáa ó lóun láláṣẹ ó lóun ò gbọ́dọ̀ rí èèyàn kankan ní local government kankan ní secretariat ò bá sí àmàánú APC ò bá sí àmàánú PDP ò bá sí ẹlẹ́gbẹ́ òṣèlú mi ó lóun ò fẹ́ rí ó ti declare my state of emergency bẹ́ẹ̀ náà ni láwọn èèyàn náà àwọn ọmọ ẹgbẹ́ wọn náà wọ́n ń gbẹnu sọ̀rọ̀ wọn àwọn kan tó wọ́n láwọn láṣìírí lọ́wọ́ wọ́n ní Oyètọ́lá ló ti àwọn èèyàn ló ti àwọn akẹgbẹ́ rẹ̀ mú wá ní ó dá o àlọ́ o ẹni àlọ́ o
tá a mọ̀ o orílẹ̀-èdè wo ló ní agbófinró ṣùgbọ́n tí kì í lo agbófinró láti gbé òfin ró? Orílẹ̀-èdè wo làwọn olórí ibẹ̀ pàápàá jùlọ àwọn olóṣèlú tí wọ́n ti máa ń lo jàǹdùkú tó fi máa paráàlú tá a mọ̀ o ẹ mọ̀ ó dà bẹ́ẹ̀ bá mọ̀ ẹ bá ń kọ́ sínú conversation orílẹ̀-èdè wo ọlọ́pàá wà ń bẹ̀? Orílẹ̀-èdè wo ni wọ́n ti máa ń bẹ jàǹdùkú lọ́wọ́ ẹ̀? Ọlọ́pàá wà ń bẹ̀, ọlọ́pàá ó sì máa wo jàǹdùkú báyìí. Ó rẹ̀ ẹja kò ń bẹ̀ ẹja sáré dé Ondo yóò dáa fún gómìnà ìpínlẹ̀ Ondo gbogbo ẹ̀yàn ọmọ Ondo yóò dáa fún gbogbo ọmọ Yorùbá yóò jọ yẹ wá yóò jọ dáa fún wa yóò jọ yẹ wá. Ṣùgbọ́n l'Ondo wọ́n ní ọwọ́ tẹ àwọn 114 kan àwọn ọmọ Haúsá Fúlàní nǹkan wọ́n kóra wọn pọ̀ wọ́n fẹ́ kógun wọ ìlú Ondo torí gbogbo nǹkan bá lọ́wọ́ wọn nǹkan ogun lèmi lè pè. Àwọn Àmọ̀tẹ́kùn ló sì mú wọn, inú mi wá dùn pé yes kọ̀ọ̀kan òre jìnrìn ẹgbẹ̀rún rẹ̀ ó lọ. Inú mi dùn gan, ayọ̀ mi kún wípé àwọn kan wọn rógo lò wọ́n pèrè àwọn lágbófinró ṣùgbọ́n Ọlọ́run wá gbé ògo tán rí lò ó gbé lé Àmọ̀tẹ́kùn lọ́wọ́. Ẹni tí ò bá ti mọ̀ wúlò ògo orin bàbá wa Orlando Ọ̀wọ̀ tó sọ wípé a ó gbà lọ́wọ́ aláìnífẹ̀ẹ́ ni tó ní o. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ túmọ̀ orin yẹn. Ìgbà tèmi náà kọ́kọ́ gbọ́ mi ò mọ̀, mo wá tọ̀ àwọn ọlọ́gbọ́n lọ pé bó lè èyàn ó tún ṣe gbà lọ́wọ́ ẹni tí ò ní lọ́wọ́ aláìní. Ẹ fẹ́ mọ̀ náà sọ fún mi nínú àkójọpọ̀ ìròyìn àjọ mẹ́nu já lórí ọ̀rọ̀ àwọn Àmọ̀tẹ́kùn ẹ mọ̀ bá nǹkan sára sí wọn lẹ́yìn ìgbà tán ṣe mítìn ní àwọn gómìnà ìpínlẹ̀ Yorùbá tán ṣe mítìn náà lọ́wọ́ tún bá àwọn 114 yìí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí Àmọ̀tẹ́kùn sí bẹ́ẹ̀ náà ní tá a bá kó ń bẹ́ẹ̀ á wà dé USAID ọ̀rọ̀ sì ń já rìnrìn yó lórí ìkànnà àwọn congressman tó ní owó àwọn ni wọ́n fi ń ṣàbù àwọn Boko Haram lálejò pé owó táwọn nìkan fi ṣe development níbi tí àwọn agbésùmọ̀mí ti ń dà wọ́n láàmú pé wọ́n fi ń ṣagbátẹrù àwọn agbésùmọ̀mí ní Aisha Yusuf bá jáde lórí ọ̀rọ̀ náà ni ó wípé gbogbo tó bá ti jẹ́ intel tó ti jẹ́ intelligence náà ń pè ní intel o tó ti jẹ́ nǹkan àṣírí nípa bẹ́ẹ̀ ṣe lè ṣe nǹkan pàápàá jùlọ ní tàwọn ológun ó ní tó bá ti délé Haúsá àwọn báyìí ó ní ilẹ̀ Haúsá ni mọ̀ ń kú sí ó ní tó bá ti délé Haúsá ó ní ilẹ̀ Haúsá ni mọ̀ ń pòórá ni mọ̀ ń kú sí pé àwọn ológun yìí mú un lò. Mo ní ó dá àwọn òmù fọ́nrán yìí wọ́n mú wá sọ́dọ̀ ẹ̀yìn tèmi bẹ́ẹ̀ náà ni àwọn amójú ẹ̀kan náà sọ̀rọ̀ sókè wọ́n ní USAID tí Ọ̀gbẹ́ni Trump tó fagilé yìí tó lóun ò ní gbàkówó kankan bọ́ọ̀dì sọ́dọ̀ orílẹ̀-èdè kankan mọ́. Ó ní àwọn èèyàn wọ́n jìyà rẹ̀. Ó ní nísìn ó ní 28,000 people ní Nàìjíríà ní oníṣẹ́ mọ́ báyìí. Mo ní sáwọn ọmọ Nàìjíríà ló wà láàrin USAID ní ó ní bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ó ní gbogbo ibi tán ní branches sí ó ní kì í ṣe ọmọ USA náà máa gbà síbẹ̀. Ó ní gbogbo orílẹ̀-èdè bá ti ní branches sí ó ní àwọn ọmọ ìlú wọn náà máa gbà síbẹ̀ tí wọ́n máa ṣiṣẹ́ ń bẹ̀. Nídìí èyí àti ẹ̀rù débẹ̀ pé yóò fa unemployment 28,000 wọ́n lọ́rùn ìjọba làwọn yẹn wà báyìí wọ́n ti ń wá bọ́n ṣe bí ìjọba ó sì take over rẹ̀ gbogbo owó tán rí ń bẹ̀ tẹ́lẹ̀ tán fi ń ṣe budget ìjọba ni ó wà mọ́ fún wọn lápò Nàìjíríà ní ìsìn ó wá ṣeé ṣe kán sọ di Nigeria AID kó kúrò ní USAID. A mọ̀ fún yín ní update ṣùgbọ́n a mú Ọ̀gbẹ́ni yẹn wá ó sọ púpọ̀ lọ́rọ̀ a mú ọ̀rọ̀ rẹ̀ wá fún yín. Bẹ́ẹ̀ náà ni ẹja sáré dé Katsina o níbi tá a ti gbọ́ wọn ní ó ṣèèṣì ní o àwọn méje tí àdó olóró àwọn pa ní Katsina mú láwọn wo rèé ṣé Boko Haram ní sọ pé ó ṣèèṣì àbáwọn wo ni kì í mọ̀ ṣe Boko Haram ọ̀gá iléeṣẹ́ ológun ojú òfurufú mọ̀ ni ẹ̀yin ò gbọ́ lọ́jọ́ sátidé wọ́n ju àdó olóró air strike wọ́n sì pa àwọn civilian tí ò mọ ọwọ́ tí ò mẹ̀sì bandit náà ń wá ògbó níbo ni ojoojúmọ́ wo jẹ́ nǹkan kọ́ sáré gbàdúrà fún ọ torí inú àkójọpọ̀ ròyìn láti sọ̀rọ̀ yìí sàmì méje fi ìtara sàmì ẹ̀mí lò mí o Nàìjíríà ò ní bọ́ kẹ́dùn nínú gbogbo ẹbí láyé yìí
táwọn ò fi gbòmìnira láti kóònù nàìjíríà wọn ní bọ́ kẹ́dùn wọn ní bẹ́mi náà kẹ́dùn láṣẹ ọlọ́run Èdùmàrè odidi èèyàn méje àwọn mẹ́fà nù wọn ìdílé kan náà ti jáde àwọn mẹ́fà odidi àwọn mẹ́fà èèyàn kan ní òsínú wọn tí ò sí lára ìdílé wọn wọ́n sì pa wọn run. à ń bọ̀ mẹ́ àmùkúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín lónìí kò ní dọ́là o bẹ́ẹ̀ náà ni tá a bá kó ń bẹ̀ á sáré dé Ọ̀wọ̀ níbi tá a ti gbọ́ o tán ní ìjọba àbílẹ̀ kan ní Ọ̀wọ̀ ìjọba àbílẹ̀ Ọ̀wọ̀ tí ẹni gangan wọ́n ní wọ́n ti gbé àwọn òfin kan dìde báyìí lánàá la mú ìròyìn kan wá fún yín nípa ti Anambra Soludo tó sọ wípé àwọn ọmọ mú ọmọkùnrin àtọmọbìnrin àwọn ọmọ mú àwọn ọmọbìnrin tán bá wọ bá tán bá wọ kọ́mú bèrèkọ́yàn tán bá wọ àwọn ọmọ mú wọn ti wá jáde ní ìsìn wọ́n ní kì í ṣàtọwọ́ àwọn o ìròyìn ìfògànà ní o mo ní ìròyìn ìfògànà kọ́ lélẹ̀ àwọn ẹnu ti kùn yín ni lẹ́sìn wá fẹ́ yí ẹnu ti kùn yín dáadáa lẹ́sìn fẹ́ yí báyìí torí a gbọ́ àwọn tó gbọ́ Ìgbò wọ́n translate ní tán sọ nínú kinní yẹn ìjọba wa ní àwọn ò mọ̀ sí o lóòótọ́ àwọn ò ní gbà kéèyàn wọ̀wọ̀ kú wọ̀ tàbí kó rìn o ṣùgbọ́n àwọn ò ní ìpinnu àbí èròǹgbà pé àwọn fẹ́ máa fọlọ́pàá àbá agbófinró mú àwọn èèyàn tán àbá wọ Brazil pé kí ló kà wọ́n bẹ̀ wọ́n sá ti yí máa lọ́wọ́ báyìí ṣùgbọ́n fídíò yẹn sọ nítorí wọ́n á sọ ní ìsinmi pé àwọn ò mọ̀ sí fídíò yẹn àwọn ò ní kò sí fídíò yẹn ṣùgbọ́n àwọn ò mọ̀ sí eléyìí ló wá dífá tọwọ́ níbi tá a ti gbọ́ wọn ní ṣíṣe irun dreadlock ká ní mo rí fídíò yẹn ni ó ṣeé ṣe ká lò ká tó jó ìròyìn yẹn pọ̀ fídíò mo rí arábìnrin kan nínú ṣọ́ọ̀ṣì tó ń gé dreadlock ọmọkùnrin kan ó ń gé báyìí ó ń gé dàálẹ̀ mo ní nígbà tí mo wá rí ìròyìn mo ní sí Ọ̀wọ̀ ló ti ṣẹlẹ̀ ni wọ́n ní ìsìn ṣíṣe irun dreadlock gbígbé ṣòkòtò sí bẹ̀bẹ̀rẹ̀ ìdí èmi ò tiẹ̀ láìkẹ́ torí gbogbo àwọn bọ́ksà àwọn ọmọ dọ̀tí wọ́n gbé ṣòkòtò sí bẹ̀bẹ̀rẹ̀ ìdí báyìí ọmọ tí mo ń ṣe ní ròbù ń bí gan-an wọn ò rí bọ́tẹ̀ lómi báyìí bí ò bá dọ̀tí gan kì í ṣe é wò yóò rí bí ìgbà tí kinní bá wọ bọ́sà wọ́n ní àti lílo ìlẹ̀kẹ̀ ìdí ìmúra mìíràn tí ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ sọ di èèwọ̀ nínú òfin tuntun wọn ló ti jáde ẹgbẹ́ yẹn ará Ọ̀wọ̀ òdà ọ̀wẹ́ mọ́tún dọ̀la káwọn ìjọba ìbílẹ̀ yín láwọn ò mọ̀ sí o èmi ò mọ̀ kéèyàn mọ̀ sí dread ó tó ti di kinní nígbò jẹ́ pé àwọn tí ń ṣe náà wọ́n múra bíi ó rí wọn báyìí gan-an ò ní ráwọ̀ ọmọlúwàbí lára wọn yìí ṣe ogun àwọn tí ń ṣe dread o àwọn ìyá wa ń ṣe dread náà ní í ṣe o ṣùgbọ́n sẹ́ẹ̀ rí most of àwọn boys yẹn ọwọ́ wọn ní lọ́wọ́ ṣùgbọ́n só lẹ́tọ̀ọ́ kán ní káwọn èèyàn ṣe dread ẹ gbọ́ is that not too much ìkọjá yìí nìyẹn kéèyàn mọ́ lò lẹ̀kẹ̀ àti ẹ̀gbọ́n tí ṣòkòtò sí bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀dì ṣùgbọ́n mọ́ lò lẹ̀kẹ̀ anyway ẹ̀ ń bá sí kinní ẹ̀ náà láàárín lẹ̀kẹ̀ ń bẹ̀ ọmọbìnrin tó máa ń lò lẹ̀kẹ̀ tí ẹ̀ ti wá ṣòro ọmọbìnrin tí bá ń lò lẹ̀kẹ̀ ní ìsìn wọn náà ṣòro wọ́n ṣòro kọnu sí torí oríṣiríṣi kinní láàrin lórí ẹ̀rọ ayélujára mo ti ẹ̀rí kan lọ́jọ́ sí tó ń sọ wípé wò ó gba àwọn tí máa ń wálé tó máa ń ní I just call back tí pàápàá jùlọ àwọn ti UK ẹgbọ́n sẹ́yìn ti UK láwọn ẹ̀yìn ọkùnrin UK wọ́n ní tẹ́ ẹ bá lọ Nàìjíríà ẹ̀ fún àwọn wọ́n ní gbogbo àwọn ọmọ tẹ́ ẹ̀ máa gbé ẹ̀ fún ọ lówó torí yín náà ṣe ń tàlẹ̀kẹ̀ káàkiri báyìí ilẹ̀kẹ̀ bó bá ti débẹ̀ lẹ́ẹ̀kan báyìí ó dá owó tọwọ́ rẹ̀ lẹ̀ ó dá o àmú yín dé inú ìròyìn yẹn gangan lónìí náà ni kò ní dọ́là ò bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn míì náà la tún ti gbọ́ o tí wọ́n sọ pé àwọn ọmọ Nàìjíríà wọ́n ti ya bo MRS station níbi tó ti ń ta epo mu ní àkílódé wọ́n ní láti ìgbà tí fún arákùnrin tó ṣe compare and contrast epo Dangote àti epo NNPC MRS ti ń gba epo pé òun ní epo wọn ló sì pẹ́ jù tí ìtètè jó làwọn èèyàn bá rọ́ lọ ọbẹ̀ mo ní ọmọ Nàìjíríà ó dá àìbẹ̀rẹ̀ bẹ́ẹ̀ lónìí náà ni ó wá ṣeé ṣe kó jẹ́ pé inú abala ti sáná wọlé láti mú wá o bẹ́ẹ̀ ni nínú àkórí ìròyìn míì ẹjẹ́ sáré délé ìgbìmọ̀ asòfin lẹ́kọ̀ọ́ assembly wọn ọ̀rọ̀ sí ń dára ìran ẹ sáré ń tá a fi tọ́ yín lẹ́nu wò nínú lérèfé tí ìyáàfin Miranda ń ké mo ní alágbára ló ń jẹun ìta post yẹn ò sí fún emotional person ìsọkùnrin ìsobìnrin ó dúró tán ni tí wọn náà ó tata gidi bolẹ̀ agídí náà fi ń ṣe politics Nàìjíríà ẹjẹ́ wá mú àwọn kan tí wọ́n ń gbẹnu sí máìkì
láti inú ẹgbẹ́ òṣèlú àwọn kan nínú ẹgbẹ́ òṣèlú APC àwọn kan àwọn olóyè kan sá àwọn alẹ́nulọ́rọ̀ ẹ̀jẹ̀ agbọ́rọ̀ lẹ́nu wọn kan nu wọn ń sọ ó ní sí ọmọ Èkó ni ó lóun ò sọ pé ọmọ Èkó ni ọba sá ó sì ní ọba sá ò ní tí ohun tó fẹ́ dálẹ̀ yìí ó ní kò lágbára rẹ̀ ó ní kò lóògùn àrìndọ̀ ó ló lọ ń jayán kí wá sọ nìkan ló sọ̀rọ̀ Gbádébọ̀ náà sọ̀rọ̀ Ọ̀gbẹ́ni Gbádébọ̀ tí tó náà fẹ́ ṣe gọ́vnọ̀ lẹ́kọ̀ọ́ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Labour òun náà sọ̀rọ̀ tán ní kí kò gbọ́ Yorùbá tán lọ́mọ Ìgbò ni òun náà sọ̀rọ̀ ó ní kí ààrẹ Tinubu kó pe bọ́ọ̀yì ẹ̀ ó ní káàrẹ Tinubu ó ní kán pe Ọbasáwọlé o kán kìlọ̀ fún dáadáa tó bá dínú àkójọpọ̀ ròyìn àgbèyìn níbẹ̀ ó dá ilé tá àmọ́ ìkáde gbogbo àkórí ìròyìn ńlẹ̀ lónìí òun náà ní ti ọ̀gá ológun tí wọ́n dènà visa wọn o wọ́n ti wá jáde síta báyìí o torí lẹ́yìn ìgbà tá a gbé ìròyìn tí kan náà pòfẹ́sọ̀ tó tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ tó ní wọ́n fẹ́ lọ sí géèmù ni wọ́n tó àṣírí ibi tán lọ fún ẹ̀yin náà ó sì béèrè bó o ní 47 ó ṣe lọ fún géèmù ẹ̀ ṣàrántí àfẹ́mọ́ wí àtúwí asán mọ́ ní defence headquarter náà ti wá jáde báyìí wọ́n ti wá fi official kínní òótọ́ mọ̀ wá nú ọ̀rọ̀ pòfẹ́sọ̀ yẹn n tó pè náà mọ̀ ní invictus game mọ̀ ní ó kàn jẹ́ pé àwọn nǹkan kan yàtọ̀ nítorí àwọn yànnà náà báyìí wọ́n sọ side story tiwọn wọ́n ní àwọn fẹ́ lọ orí pápá gbogbo àwọn athletics eré ìje athletics eré ìdíje bóyá àwọn oníṣọ́ púùtù àbáwọn eléré long jump àbáwọn tí wọ́n ju javelin àwọn yẹn náà ń pè ní athletics àbáwọn tí ń sáré gbogbo àwọn yẹn wọ́n categorize ẹ̀ èèyàn mélòó náà wá rán lọ àwọn olórí mélòó náà àwọn iléeṣẹ́ ológun ló fẹ́ lọ àgbọ̀ lẹ́nu ọ̀gá ológun náà torí àwọn náà ṣàlàyé àti mú apá kìíní wá fún yín pòfẹ́sọ̀ àwa mápá kejì òótọ́ díẹ̀díẹ̀ ń jẹyọ nínú ọ̀rọ̀ pòfẹ́sọ̀ kódà ní rí jù báyìí lọ o nínú àkórí ìròyìn ní pápápá ẹjẹ́ wọn náà abala tí ó mọ̀ kan abala sánáwọlé níbi tá a ti kọ́kọ́ mọ ìyá fọ́tò ayọ̀ ẹ ṣe musin ẹ ṣe cheese wọn wà yá ẹ̀yìn fọ́tò ṣe ti tán ẹ̀dẹ̀ǹdẹ̀ pose ẹ̀ẹ̀kan lè dúró báwọn ó yá ẹ̀dẹ̀ǹdẹ̀ pose ìpáká mo ti yà ẹ̀yìn fọ́tò bàbá mi Ọlájúwọ̀n wọn ní ọjọ́ òní fọ́tò àwọn jáde mo ní ojoojúmọ́ ní fọ́tò jáde sẹ́yìn ìrí ti yín gbà ní ojoojúmọ́ ni mo mọ́ post fọ́tò yọ̀ọ̀dà fún ẹ̀dùn wájú mìíràn kẹ́ ẹ wòra yín ìsọkùnrin ìsóbìnrin bẹ́ẹ̀ ṣe rí náà láì lo mékọ́ọ̀pù bẹ́ẹ̀ ṣe fáìn yẹn náà ní fọ́tò yìí ṣe jáde ẹwà photogenic gan ó dá o ìgbà sánáwọlé yìí náà ní ẹjẹ́ wọn mọ̀ sánáwọlé nínú news flash tàbí flash news èyí tó bá wù ní kẹ́ ẹ pè mẹ́ẹ̀ lè gbé fúnra wọn tó bá ti dọ̀rọ̀ ìbò àwọn máa ń yẹ̀yẹ́ ìbò ń bí ni a máa tún ìbò a máa da ìbò rú kò kàn wá Yorùbá lédè tiwa identity wa nù àsì ní sọnù kì í ṣe vernacular o òyìnbó ní vernacular lórí ibi ó sì wù yín lẹ́sẹ̀ lè kọ́ Yorùbá ní mi ò gbọ́dọ̀ rí kẹ́ ẹ kọ́ kẹ́ ẹ mẹ́ẹ̀ ẹ̀kọ́ Yorùbá yín kò dùn ṣùgbọ́n èyìnbó ẹ lè tà sí ẹ lè fògànà ẹ lè kọ́ brọ́dà ní blọ́dà ẹ lè kọ́ sísítà ní sisi àbíkẹ́ fi sisi èkó sí ẹ lè rébọn lórí ọ̀rọ̀ òyìnbó ń bí ẹ̀fọ́ bọn ẹ̀fọ́ gbogbo ẹ̀ lójú Yorùbá ní èdè wa ń bí ó dá o nínú ìròyìn ti sánáwọlé àkọ́kọ́ mẹ́ta pọ̀ mọ́ mú wá ẹgbẹ́ adé Ìbàdàn ní UCH ẹni kí ló tún ṣẹlẹ̀ orí ọ̀rọ̀ náà ní blackout àwọn dókítà ti wá yarí kí ló ti ẹ̀dẹ́ tẹ́ ń fọ̀bọ́ lo àwọn àrùn rọ́jú jẹ̀kọ́ ọ̀bùn kí ló dé tẹ́ ń fi ọwọ́ gbẹ̀fẹ̀ mú ọ̀rọ̀ náà àwọn nídìí iná yìí kí làwọn wá ń ṣe lọ́sibítù bí ò bá síná látijọ́ yìí náà bá láwọn bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì indefinite ni wọ́n ní kò lọ́jọ́ wọn dájọ́ sí wọ́n ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì báyìí o wọ́n ló bẹ́tà káwọn wà nílé ju gbogbo ọ̀rọ̀ àlùfàǹsà táwọn èèyàn ń sọ sáwọn yìí àwọn ọmọ sí àwọn òní ó dáa ẹ̀yìn náà ní àwọn ẹ̀bí kọ̀ọ̀kan o ṣùgbọ́n lórí ọ̀rọ̀ náà yìí kò sẹ́bi yín ń bẹ̀ ṣùgbọ́n lórí àwọn nǹkan kan tó máa ń pàkíyèsí wa sí ẹwà arábìnrin ta ló fọ́nrán ẹ̀ lánàá tẹ́ ẹ mọ́ gbé ọmọ ọba fọ́sùn tẹ́ ẹ mọ́ lejú káàkiri a mọ̀ pé workforce ó ti less ní Nàìjíríà gbọ́ àwọn èèyàn àwọn dókítà ti sá lọ tán orí yín ni wọ́n ń kó lé
ṣùgbọ́n ẹ gbìyànjú náà ni nínú àwàdà nínú ẹ̀rín tẹ́ẹ̀ní mọ́ gbé kinní sójú wọn ròyìn báwọn dókítà ṣe ń ṣe nísìn wọn ní láyé ìgbà táwọn grow bọ̀ bọ́n bá fún ọ lábẹ́rẹ́ wọ́n mọ̀ rìn ọ̀n gánigánì báyìí ní náà mọ̀ bọ́ sí é wọ́n ní ní ìsìn wọ́n lè kàn kó bó o bá gbára dúró níbi tára ń kan everybody dé ara ń kan Gaza everybody Nàìjíríà mo ní kan rọra mọ́ kanra kán sì mọ́ sáyẹn díẹ̀díẹ̀ kò sí bẹ́ẹ̀ dì ẹ mọ́ gbé aláìsàn yín lọ ẹ kó ń bíyọ̀ ẹ kó lẹ́mọ̀nà yẹn irọ́ díẹ̀díẹ̀ ẹ̀ ń tara ni tẹ́ ẹ tún ṣe bẹ́ẹ̀ yẹn bá sọ̀rọ̀ ẹ jọ̀ọ́ lọ́rọ̀ kan wọ́n lọ sí bẹ̀rẹ̀ strike mo ní mo fọwọ́ sí mo fẹsẹ̀ sí kí wọ́n bẹ̀rẹ̀ strike wọn àwọn retí ti March 1st náà wọ́n ti ẹ̀ láwọn student ti fẹ́ dá sí yẹn báyìí wọ́n láwọn ó jáde tán fún MTN àwọn ó jáde wọ́n náà di 14 ní kíní fi sí ló gbé dátà sókè ní tiẹ̀ Airtel mo ní gbogbo ẹ̀ náà ẹ ṣáà mú mi sí gbogbo ohun tó bá sì gbé wá sọ́wọ́ ọmọ Nàìjíríà náà ọmọ gbà bẹ́ẹ̀ náà ni pé ẹwọ ẹjẹ́ àgbà bẹ́ẹ̀ ìjọba mọ̀ yìí mú. ó dá o àwọn dókítà gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ gbá láìsàn lọ UCH a ní ká fi tó yín létí ni ẹ lè dé bẹ́ẹ̀ kán tilẹ̀kùn o ẹ̀yà àgbá láìsàn yín lọ bòmíì o kẹ́ ẹ mọ́rẹ̀ fọwọ́ ara yín ṣera yín bẹ́ẹ̀ o torí ìdádúró ó léwu ẹjá pọ̀ ń bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ ti àwọn ọmọ Nàìjíríà tó ń sá lọ ilé epo MRS mo ní ṣé ìwá ṣe advert tán sanwó fún lélẹ́ báyìí MRS kan ló ran arákùnrin ìṣẹ́yìn ṣiṣẹ́ tiẹ̀ ni ṣùgbọ́n dáa bẹ́ẹ̀ wọ́n ti ń tẹnu bakini ti pẹ́ àìmọye mọ́tò kan dédé nọ́ọ̀kì ó lárákùnrin kan tí mo pàdé níbi tá ti mọ́ ṣe sáfíìsì mọ́tò ìgbà yẹn mobi one ó wọ́n bí ojú ńgbà yẹn àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí sọ káàkiri pé mobi one ó nọ́ọ̀kì mọ́tò ó nọ́ọ̀kì àṣẹyìn wá àṣẹyìn bọ̀ kì í mọ̀ ṣe mobi one àṣepọ̀ ni àṣepọ̀ burúkú yìí ni tó ń kó wọlé ìgbà míì ẹ̀rí pupa ìgbà míì ẹ̀rí yẹ́lò ìgbà míì ẹ̀rí white pinikin kí ló dé ìmí ẹ̀rí mi báyìí yóò ṣe rẹ́súrẹ́sú bíi dísù ń jọ bí ẹni wípé Dangote ti fẹ́ da ẹ̀rọ NNPC ara wa ń kan wọ́n báyìí oríṣiríṣi epo gbàrọ́gùdù náà gbé wọlé mọ́tò yín ti ń dún krakrakra kì í ṣe pé bóyá ọ́ìlì tẹ́ ẹ̀rọ sí o kò sí nǹkan kan tó ṣe mobi wá o mi ò wà bá mobi wá nǹkan lówó o ṣùgbọ́n nídìí epo ni náà ọmọ Nàìjíríà bá rọ pé gbogbo ibi tí MRS bá ti wà làwọn ti máa ra epo ní ìsìn mo ní ẹ̀yin náà ẹ ṣiṣẹ́ ìwádìí yín gbogbo ẹ̀yin tẹ́ bá ní jẹnẹrétọ̀ ẹ rà kan níbi tí NNPC ó ti ẹ̀wá ti tá àpò báyìí bóyá kẹ́ NNPC bó bá wọn lé epo kán máa lẹ̀ síta pé epo tá à ń tà o ọwọ́ NNPC láti rà o abẹ́rẹ́ pé market force ó dáa gan báwọn èèyàn náà wọ́n ranjú mọ́ Dangote wọ́n ní bóyá ó mọ̀ sí kìíní ọ̀ tarakùnrin yẹn ti máa ń ṣe compare and contrast ti pẹ́ ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà take advantage eléyìí pé ó di ẹ̀dá eléyìí tó ṣe yìí yóò ran àwọn lọ́wọ́ adúrú iye táwọn ń repo pàlítà èèyàn kan tó wá máa ta epo gbàrọ́gùdù fún wọn yàtọ̀ sí kó ń tètè jó ó lè knock engine generator àwọn wọ́n sá ti ń rọ lọ sọ́dọ̀ MRS báyìí mo ló dáa bẹ́ẹ̀ gbogbo ohun tí anybody bá lè ṣe tó lè fi ṣe compare and contrast káwọn èèyàn lè fi kógojá mo ní kán máa sí lọ kán máa gbé brand product sẹ́gbẹ̀ẹ́ ara wọn èyí tó bá ti dáa jù nìkan èèyàn máa lò oúnjẹ náà ẹ wá ilé yẹn kán kó bá wa ṣe tó oúnjẹ náà oúnjẹ tí ó máa yóò yàn tí ò ní tètè máa digest tí ó kankéré nù ẹ̀wà kankéré àti búgan wọ́n ròyìn wọ́n ní búrẹ́dì ìbúgangan òdùn númọ́ ní ìsìn búrẹ́dì Agége wọ́n lẹ́wà àgbà náà omi làwọn èèyàn ń rà owó fọ́nrán kan lọ́jọ́ kan ó rè rẹwà arákùnrin kan rè rẹwà ló bá ní omi ẹ̀wà ní kẹta fún un mo bá rí tán rí omi ẹ̀wà tán rí omi ní kí ló fẹ́ fún ẹ̀wà gangan kọ́ ẹ̀wà ní ọ̀ra omi ẹ̀wà ló rà torí ìdàgà àrísí ìyẹn wá lé bí kọ́ńkéré ní ẹ bá wa ṣe tó ń jẹ náà comparison oúnjẹ káwé léyìí tí wọ́n mọ̀ dúró lára dáadáa ṣùgbọ́n kò tún dáa kí indigestion wà tó ń jẹ́ ò bá tètè digest wàhálà ni ó rẹ̀ já pò mẹ́ o nínú ìròyìn sánáwọlé mi ibẹ̀ láti gbọ́ wọn ní bàbá Edwin Clark wọn náà ti tẹ̀lé akẹgbẹ́ wọn náà ti rèwàlẹ̀ àṣà wọ́n ti papòdà mọ ẹni tí ń jẹ́ Edwin Clark bíi elder statesman kan náà ní Niger Delta ní
bí bàbá Adébánjọ ṣe jẹ́ bọ́ọ̀ náà ṣe jẹ́ ń bẹ̀ nù 96 ni bàbá Adébánjọ wọ́n fẹ́ pé 97 náà papòdà náà rè ìjọ Ọlọ́run ní pé 97 ni bàbá Edwin Clark ń tiyan pandev leader làwọn èèyàn mọ̀ wọ́n sí alẹ́nulọ́rọ̀ làwọn náà ní Niger Delta ara àwọn àgbààgbà wọn nù ní kò sí ọjọ́ kan ó jọ kan èèyàn ò lè di òkúta yangi sí ilé ayé àbí èèyàn ò lè di òkúta yangi gbogbo wa náà láàpò ilé ayé yìí ẹ̀mí gígùn tá a sì ń tọrọ náà àwọn bàbá ẹ̀ Ọlọ́run fi jíǹkí wọn bẹ́ẹ̀ bá ti 97 orí ọ̀fẹ́ ni 96 97 orí ọ̀fẹ́ lórí gbà nídìí èyí gbogbo ẹ̀yin tó kù ẹ̀ ṣe eré ọ̀nà ńlọ kò sí ilé ẹ̀ lè di mẹ̀túsẹ̀là sílé ayé ẹ̀ ṣe eré àkóṣíwá o oòrùn tó wà lókè ó tàṣọ gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá tó kù ó yà ó àníríjú báyìí lọ ná àwọn ìròyìn sára wọlé wa ní pápápá àmọ́ wọnà ọ̀la tí ó mọ̀ kan abalẹ̀ ẹ̀yin olólùfẹ́ wa ó yá ẹ bá ń sáná sí ẹ bá ń gbé àyà wọlé kó wá gbé wa débẹ̀ nú abala kọ́mẹ́sì ká tó wọnú abala kọ́mẹ́sì ẹ̀sán ó kù kan o ìyá mi kan sẹ́ǹdì fọ́nrán kan sí mi lórí ọ̀rọ̀ àwọn BRICS ìyẹn àwọn BRICS láìpẹ́ ìlàmúròyìn wá fún yín wípé India lórí ọ̀rọ̀ kọ́rẹ́nsì tán fẹ́ ṣe míwìlì ti ECOWAS náà ti fẹ́ ṣe kọ́rẹ́nsì ẹ̀yọ kan ó ṣeé ṣe kó jẹ́ pé náírà nìkan kọ́ lẹ́mọ̀ ná Nàìjíríà mọ̀ ní ìsìn kọ́rẹ́nsì ECOWAS tó bá jáde náà ẹ sì mọ̀ pé Nàìjíríà ní headquarter ECOWAS Nàìjíríà náà ní chairman wọn ìyẹn president Nàìjíríà so ó ṣeé ṣe kó jẹ́ wípé ẹ lè mọ̀nà náírà gan mọ́ wọ́n lè kó náírà lẹ́mí ò mọ́ bó ṣe fẹ́ ṣe o ṣùgbọ́n tí ECOWAS kọ́rẹ́nsì bá ti bẹ̀rẹ̀ ó ṣeé ṣe kán kó dàbí ti Schengen kó dàbí ti Europe ń bí gbogbo Schengen state euro là ń ná gbogbo owó wọn pátì mo ti ẹ̀gbọ́n pọ́n láwọn kan náwó méjì wọ́n ná euro wọ́n tún ná owó wọn ní orílẹ̀-èdè kan ṣùgbọ́n mi ò wà really conversant with rẹ́sìbò n ò rántí orílẹ̀-èdè yẹn ṣùgbọ́n ó ṣeé ṣe tí ECOWAS bá ti ṣe kó jẹ́ pé wọ́n á kó náírà lẹ́ o ká mọ̀ wò ó bóyá yóò lágbára bíi ti euro ṣùgbọ́n àwọn ti BRICS báyìí tán náà ń dámọ̀ràn wípé wọ́n fẹ́ ṣe kọ́rẹ́nsì àwọn jáde àwọn fẹ́ fi kàńtà dọ́là àwọn èèyàn wọ́n sì ń gbà àwọn èèyàn wọlé gan mo gbọ́ pé over 100 countries ló ti join wọn báyìí wọ́n kan bíi observing member àwọn kan ò tí ì di permanent member bíi ti Nàìjíríà ní BRICS ṣùgbọ́n ẹ mọ̀ jẹ́ àtàrà wa ìyá mi ń pàkíyèsí mi sí pé èmi tí mo mú ròyìn wá lọ́jọ́ sí tí mo rò pé tí mò ń sọ pé bóyá BRICS wọ́n ń ṣe ẹ̀tanú kìíní pé dọ́là náà ó ti ń ṣe gàlégàlé jù ẹ̀ bí dọ́là ò bá ṣe gàlégàlé owó wo ni wọ́n fi ń ṣe benchmark ní gbogbo àgbáyé lọ́rọ̀ kan lẹ́yìn India tó láwọn ò lọ́wọ́ sí Brazil náà àwọn márùn ló sì dá kìíní ilẹ̀ ṣé wá rí àwọn tó dá BRICS sílẹ̀ ẹ lè fi wọ́n wé àwọn tó ṣe ń join àwọn founding countries funding state funding members gangan ló lẹ́nu wọn náà ń take a decision àwọn gangan ló ń take a decision tí wọ́n bá sì ṣe currency in fact wọ́n á ní àmúyẹ nínú currency tó fẹ́ ṣe India ti jáde I inú BRICS ti jáde B tó bẹ̀rẹ̀ náà wọ́n ti jáde kì í ṣe pọ́pọ́ ònú ẹgbẹ́ o wọ́n láwọn ò lọ́wọ́ sí currency tuntun ṣùgbọ́n Brazil kan sọ wípé àwọn máa gbégbèsè bí dọ́là ò ṣe ní jẹ́ the main dominant currency àwọn ò ní depend lé dọ́là ṣùgbọ́n àwọn ò fẹ́ currency tuntun mo ní it's coming bóyá China mo mọ̀ pé China ò ní dẹ́yìn àwọn afẹ́ Russia náà àwọn afẹ́ ṣùgbọ́n ṣé àwọn mẹ́ta yòókù lè dá sí ṣé wọ́n ti máa fọ́ wọn báyìí wọ́n ti máa fọ́ wọn lẹ́nu àbí nígbà tẹ́ bá jọ gbìmọ̀ pọ̀ pé a sì mọ ẹgbẹ́ BRICS ìdásílẹ̀ rẹ̀ ní tó dálé lórí náà ni wípé àwọn fẹ́ fi tákù USA sì rèé odidi country ẹ̀yọ kan ni ẹ̀yin fẹ́ papọ̀ ni ẹ fẹ́ papọ̀ náà lẹ́nu yín ò tún kò yìí kì í mọ̀ ṣe wọ́n ìmọ̀ USA state kan USA Texas wọ́n ròyìn Texas wọ́n lẹ́lẹ̀jọ Nàìjíríà bíi mélòó kan nù ẹ̀ mo níṣẹ́ lóòótọ́ state sì ni
United States ẹ wọ́n jẹ́ kán fi kóyin ní kán fi búrẹ́dì kóyin lómi ọbẹ̀ o tẹ́ ń gbọ́ United States of America United Country of America ni torí state míì ti ó tó dá dúró tó tóbi ju country míì lọ so lọ́kàn tèmi tó bá ń sọ pé United States of America United Country or United Nations of America ni mo wá sọ́kàn mi torí ẹ̀ nírú àwọn eléyìí ṣe lè kóra jọ pọ̀ ṣùgbọ́n àwọn náà ní differences ó ní mo rántí tí mo ní sáré gbé níbẹ̀ mọ́bìnú ó yá ẹ̀yin olólùfẹ́ wa ẹ mọ́ wà ara ro ẹ mọ́bìnú ó yá àyà gbé wa débẹ̀ nínú abala comment section. ó dáa mo kí wa káàbọ̀ sínú abala comment section abalẹ̀ ẹ̀yin olólùfẹ́ wa at comfort famurewa wọn ní Ọ̀gbẹ́ni Bobby àti ayé ẹkú iṣẹ́ takuntakun o Ọlọ́run Olódùmarè àmọ́ àbá yín ṣe àmì o mama wa Fáṣọyìn ti CAC women choir ló kọ orin yẹn o Yorùbá ló ní Èkó bẹ́ẹ̀ ni Yorùbá nìkan la fẹ́ Yorùbá nation ogun ibà wọ́n tẹ love rẹpẹtẹ o. bẹ́ẹ̀ náà ni àtàdénìkẹ́ Adésànyà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìròyìn àsìkò tó fi gbé wa débẹ̀ à ń gbádùn rẹ ìjà àwọn olóṣèlú òkàn wá o Yorùbá nation la fẹ́ wọ́n tẹ love rẹpẹtẹ máa bẹ́ tó bọ̀ from Rhode Island USA kò kàn àwa náà yá mi a kàn ń fi wọ́n pa wẹ̀dẹ̀ ni à ń fi wọ́n ṣẹlẹ́yà ara wọn. bẹ́ẹ̀ náà ni àti Mercy Taiwo Adégòkè Mákànjúọlá wọ́n ní màmá wa D.A. Fáṣọyìn àti ẹgbẹ́ akọrin obìnrin rere CAC ní ìlú Ìbàdàn ni wọ́n kọ orin náà ní ọdún 1979 wow ẹ tún fi ọdún sí yọ̀dà fún wọn tẹ ìfẹ́ rẹpẹtẹ sí èmi àtàyà àti gbogbo ilé ẹjẹ́ apin mọ́ra wa lọ́wọ́. bẹ́ẹ̀ náà ni at Isaac Agbetuyi wọ́n ní ọmọ Ìràgbìjì ní Tinubu allegedly a naturalization to be Lagosian yọ̀dà fún èèbò tẹ́ bá ń kàn wọ́n fọ́ ìbọn síbẹ̀ rẹpẹtẹ àwa ò sì rán èèbò inú mi máa ń dùn tí bá ti rí tán ba èèbò lójú jẹ́ Tinubu èmi náà máa ń fọ́bọn òun òfin ṣe kíní o. Tinubu let Yorùbá nation stand if you can do this Yorùbá will write your name in gold yọ̀dà fún yín bàbá wa wọ́n gbé èbò kì í ṣe pọ́n gbé èbò. Táípò ní ṣùgbọ́n mi inú tèmi dùn báwọn àní ká mọ̀ fi èbò fọ́ ìbọn èbò lójúpọ̀ ẹ̀ ń bá tún lè bá ń fọ́ èbò lójúpọ̀ ń bí tó mọ̀ọ́mọ̀ dìídì tó mọ̀ọ́mọ̀ rébọn jọ̀ọ́ mọ̀ bá ń ṣe kò ní dá fèèbò. bẹ́ẹ̀ náà ni àti Janet Adégbẹdẹ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun mo gbà fún yín o ààrẹ ò ní mú yín àṣẹ Ìdùmarè àtẹ̀yìn náà o àti gbogbo ilé àwọn ará Nàìjíríà ò ní tìjú Ọlọ́run kò sùúrù lórí ọ̀rọ̀ wa o àti kó ẹran mérò ẹran nìkan kọ́ Yorùbá nation lọ́nà àbáyọ wọ́n tẹ lọ́ọ̀fù sí a yóò dà fún yín. bẹ́ẹ̀ ni àti Tóyìn Ọládọ̀tún wọ́n ní màmá Fáṣọyìn ló kọ́ o ẹ̀mọ̀ gbà. At Abayomi Orufai, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti Aya, it may not be that easy for the Kabiyesi to get his vacation like that if he is working with the government due to some government protocols. Let's bear that in mind. bẹ́ẹ̀ ni ìsúnmọ́ kan náà kán mọ́ fi falẹ̀ kán mọ́ wararo ẹ wá kó ìbò síbi ẹ̀ fọ́bọ̀n síbẹ̀ mi ò láìkì ẹ̀ next time ẹ bá fẹ́ kó ìbò ẹ mọ̀ fọ́bọ̀n. bẹ́ẹ̀ náà ni at Fikayo Victor wọ́n ní allegedly Tinubu is not from Lagos but is from Igbejọ Osun State. Everything from Nigeria was by lies. Yorùbá nation is the solution. Fọ́bọ̀n sẹ́yìn gbogbo ẹni tẹ́ mọ́ fún ìbò tẹ́ mọ́ kọkọ̀rẹ́ ti ìbò yìí ń láìkẹ́. bẹ́ẹ̀ náà ni àti mo dúró dolúwa Ọ̀gbẹ́ni Bobby àwa ọmọ Ọ̀yọ́ Aláàfin àwa níbí o yọ̀ọ̀dà fún yín ẹni Ọlọ́run fẹ́ ni Ọlọ́run yàn o ẹni Ọlọ́run fẹ́ lọ́lọ́run yàn. wọ́n ní ẹni tí Ọlọ́run àti ìlú fẹ́ ni wọ́n yàn kí Lukumanu gbádìgẹ́sí lọ́jọ́ kò jẹ́ ìdílé wọn ní kọ́kọ́ ni oúnjẹ Aláàfin wọ́n sá ti fún ní tíkẹ́ẹ̀tì kíni tíkẹ́ẹ̀tì stadium ṣé wọ́n fẹ́ gba competition lọ́yọ̀ ni tí ìfẹ́ mi tíkẹ́ẹ̀tì tèmi wọ́n ní kí ni ó wá fa wàhálà báyìí ṣé dandan ni ọba jíjẹ ní ẹjọ́ tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú wò náà fún. At Dorcas Rodoluwa Túnmiṣe wọ́n ní CAC good women led by Mrs. Fáṣọyìn Tinubu ló sì ń fa àrífín àwọn Igbo ní ilẹ̀ Yorùbá lákòókò yìí o ọ̀rọ̀ ọba Ọ̀wádé ń jọmọ́ èdè àṣàṣì lójú tèmi so tó bá ń ní Ọ̀yọ́ fúnra wọn náà fẹ́ gbàbọ̀dè tó máa lẹ́yìn Yorùbá nation ní kíákíá from Providence Rhode Island òótọ́ ni ká mójútó torí gbadegẹ̀sìn lẹ́bí sí i ó dáa ẹ ti rí àwọn tó kọ̀ wọ́n rìn wá tán wá kí Sanwó-Olú ó dáa ó ṣeé ṣe kán fẹsẹ̀ kọ́dọ̀ Ọ̀yọ́ state o.
bẹ́ẹ̀ náà ni at Dorcas Kazeem wọ́n ní Bobby ibà gbé wa débẹ̀ mama wa Fáṣọyìn àti àwọn ẹgbẹ́ obìnrin rere ìjọ CAC ní ó kọrin tòní o ìmọ̀tún ìmọ̀jọ ìmọ̀ ẹni ibi ìmọ̀ ẹni ni kì í dalẹ̀ a lè fi ẹni ibi náà sí ìmọ̀ àwọn oníṣàríà kò ní í jọ láṣẹ Èdùmàrè àṣẹ wà àṣẹgun ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá ire o wọ́n tẹ lọ́ọ̀fù sí a o at Omitogun Dennis wọ́n ní ẹkú iṣẹ́ wọ̀ Ọ̀gbẹ́ni Bobby àti àyà àánú Ọlọ́run Elédùmarè àti àtìlẹ́yìn àwọn alálẹ̀ yóò máa gbé wa dé orílẹ̀-èdè wa Yorùbá land láìpẹ́ láti wà ní Yorùbá land Yorùbá nation ni bẹ́ẹ̀ náà ni wọ́n ní lágbára ẹlẹ́dà up Yorùbá nation no going back wọ́n tẹ love bẹ́ẹ̀ náà ni àtìyáwó aṣọlá Odùmọ̀ṣù wọ́n ní at least ọba Ọ̀wádé can't take leave of absence can take leave èmi fẹ́ bá yín fọ́ ojú òyìnbó ìpọ̀ ni tí bá ti róyìnbó bẹ́ẹ̀ inú mi máa ń dùn ni pé mo ti rí òyìnbó tí wọ́n fọ́ ojú rẹ̀ pọ̀ gbogbo ẹni tó bá sì kọ òyìnbó tó correct àwa mọ́ incorrect ẹ̀ á dàrú wọ́n ní can take leave of absence from his work to do the needful at home ó lè gba leave of absence àbí absence kò ní dáa fèèbò bẹ́ẹ̀ náà ni àti mẹ́bẹ̀ẹ́ Akínbọ̀bọ́lá wọ́n ní real men of God as God ẹ mọ̀ fọ́ lójú pọ̀ yóò dáa fún yín as God that direct them what to say and what to be quiet as God knows the ending from beginning ẹ sábà fọ́ lójú pọ̀ Ọlọ́run ọba inú mi wọ́n dùn ní Fárótìmí very pride bàbá Fẹ́ Babalọ́lá respected the elder ones yóò dáa fún yín every person follow you boy ó dùn mọ́ mi well done Bobby and Aya from Indianapolis yóò dáa fún yín jàre ẹ wò ó àmọ́ fọ́ ìbò lójú pọ̀ àmọ́ mọ̀ọ́mọ̀ ni at Ọlọ́run òjò iná sẹ́yìn náà fẹ́ ìbò Yorùbá lẹ́yìn sọ ó ní Ọ̀gbẹ́ni Bobby mo gbàdúrà pé Ọlọ́run yóò túbọ̀ máa fún yín ní ìmọ̀ àti òye o mo gbádùn gbogbo ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ nípa Yorùbá nation àti ọ̀rọ̀ sàríà ọmọ Yorùbá ògidì nìyẹn àti pé mo rí pé ìfẹ́ orílẹ̀-èdè Yorùbá ń jẹ yín lọ́kàn bẹ́ẹ̀ ni o ó lẹ́ ṣe rí Ọlọ́run yóò sì mú wa débẹ̀ láyọ̀ àmín wọ́n tẹ love rẹpẹtẹ wọ́n gbé fúláwà lé mo lérò pé gbogbo ohun tí mo fi ń sọ ṣe wẹ̀wẹ̀ ẹ̀dẹ̀ lórí òyìnbó yìí ṣé kò bí yín nú torí èmi mọ̀ kì í òyìnbó ni mo fi ń ṣe ẹ̀yẹ́ o mo sì mí ni ẹ̀ Omitogun Dennis wọ́n ní ibà gbáǹpọ̀ gbì káre gbére yọ̀ọ̀dà fún yín àwọn wo ni wọ́n kíyàn gbére yẹn ná sáà Abẹ́òkúta ni àbí àwọn ọ̀họ̀rí bẹ́ẹ̀ náà ni at Ọlábọ̀dé Ọlájúwọ̀n sẹ́yìn náà fẹ́ ìbò mi ò láìkí ẹ̀ bẹ́ẹ̀ sì fi ìbò yẹn wọ́n ní níbo ni ó ti rí wọ́n ní níbo ló ti rí okùn tó fi pa ara rẹ̀ nínú ẹ̀wọ̀n oríṣiríṣi la ó mọ̀ gbọ́ lágọ̀ọ́ àwọn ọlọ́pàá wa àti awasọ́lá àdúgbò ní oríṣiríṣi àwọn 70 fẹ́ lọ wo winter games pẹ̀lú owó ìlú tí wọ́n kó jẹ àwọn ará ìlú sì ń jìyà ó mà ṣe o àwọn oníranù gbogbo àwọn títí gbé ìdàkejì rẹ̀ nú ìròyìn lónìí wọ́n láwọn ò tó 70 o wọ́n sì ní àwọn tó fìwé pé àwọn ni wọ́n fẹ́ entertain àwọn náà fẹ́ sponsor àwọn bẹ́ẹ̀ náà ni at Debbie Akínlẹ̀ wọ́n ní CAC Good Women Choir ẹgbàá at Fombo Okunawo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby CAC Good Women Choir led by chorus lẹ́kọ̀ọ́ inú mi dùn wọ́n yí choir di chorus yóò dáa fún yẹn mọ́ ẹ jẹ́ àwọn fọ́ èbò lójú pọ̀ wọ́n ti ń fi èbò yẹn mú àwọn èèyàn mọ́lẹ̀ jù ẹ jẹ́ ká mọ̀ sí àṣìṣe lórí èbò bá Evangelist Fáṣọyìn yóò dáa fún yín èbò tí ò lè kọ Yorùbá àwọn àmọ́ fagídí pé èbò ẹjọ́ àtìdẹ́ra wọn ní àwọn ọmọ yánmírí yìí wọ́n ní wọ́n máa kọjá àyè wọn o tí wọn kò tí ì gba kọ̀ríkúlọ̀mù ìjọba Èkó kí wọ́n kóra wọn kúrò ní ìpínlẹ̀ wa Kútò lẹ́kọ̀ọ́ o èmi ò ní gbà kẹ́ mọ́ ṣe mistake lórí Yorùbá o èbó nìkan la gbà kan mọ́ ṣe mistake lórí rẹ̀ wọ́n ní èrò wọn ni pé kí ìpínlẹ̀ Èkó jẹ́ ti yánmírí a kò ní gbà fún àwọn àtọ̀húnrìn wá o kí wọ́n fi ọwọ́ lálẹ̀ fún Yorùbá ní ilẹ̀ baba ńlá wa yánmírí must go ṣé ìbò ní jẹ́ yánmírí at Prince Bello wọ́n ní ọ̀rọ̀ Nàìjíríà Igbo yóò gbé gọ́ọ̀mẹ̀ntì inú mi nù sí wọ́n bá yí lórí kodò lọ sílé ẹjọ́ Nàìjíríà ṣé a ò tí ì la ojú ní ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ rí at Gbéminíyì Àkànní wọ́n ní the songwriter is Mama D.A. Fáṣọyìn of CAC Good Women Choir Ìbàdàn Yorùbá Nation no going back wọ́n tẹ love sí a next time tẹ bá ti fẹ́ kọ òyìnbó ẹ mọ̀ọ́mọ̀ sí mistake ẹ lè kọ writer ní winter ṣé ti tó yé yín afẹ́ yẹ ìbò Atolúsọlá Àyìndé Fákẹ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo gbà fún yín lórí ọ̀rọ̀ nípa Aláàfin Ọ̀yọ́ àti Délé Fárótìmí mo bá yín fi fásí akínkanjú ló máa ń sọ òtítọ́ láì sojú ṣáájú kí Aláàfin tagiri láti sọ̀rọ̀ kí Délé Rótìmí bẹ̀bẹ̀ níwájú àgbà ẹ kú ìwà ọmọlúàbí wọ́n tẹ love rẹpẹtẹ ẹ ṣé
ẹ̀sìn gan ni. At Adétáyọ̀ Adégẹyè wọ́n ní ó Bobby kó lódùmarè gbà wá lọ́wọ́ àwọn olórí nílẹ̀ Yorùbá. Sanwó-Olú tún gbàbọ̀dè kó lódùmarè tètè gba òmìnira wa fún wa o. Wọ́n tẹ love rẹpẹtẹ ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá from Newark, New Jersey, USA. Yóò dáa fún yín. At Remis iye kan Trump nù bọ́dà wá dáadáa wọ́n ní happy president day o. Yes, happy president day. Mo gbọ́ pé ẹ fẹ́ ṣe president day lónìí àbí lọ́jọ́ wo lẹ fẹ́ ṣe wọ́n mọ̀ ní Monday ni ànàkọ́lẹ̀ ti ṣe yẹn ni. God bless America, God bless President Trump. In God we trust. God bless Yorùbá nation too. At John Oyeniyi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ arúgbó ọkọ̀ omidan ọkọ̀ òpèké ẹ má dá àwọn Ìgbò tí wọ́n fẹ́ máa fọwọ́ lálẹ̀ fún wa ní Èkó ẹ sọ fún wọn kí wọ́n gba ìlú wọn lọ kò jù bẹ́ẹ̀ lọ. Yorùbá nation no going back. John Oyeniyi from Eastern Texas wọ́n tẹ love sí a. At Motilọ́lá Kọ́mọláfẹ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby inú mi dùn sí orin tí a fi wọlé fún ìròyìn ọlọ́mọ ìlú tòní o àwọn good women CAC tí màmá wa Fásọyìn ni ó kọ́ wọ́n tẹ lọ́ọ̀bù ayọ̀ ní tiwa o àwọn ìjọba ni wọ́n ní ìṣòro bẹ́ẹ̀ ni o. Yorùbá nation going back àgíbà kéde àti àyàgàn sọ̀hún wọ́n tẹ lọ́ọ̀bù rẹpẹtẹ wọ́n gbé flower tó beautiful sẹ́gbẹ̀ẹ́. At Jẹ́mílà Àgbájé wọ́n ní ẹrú ìkọrin Ìlọrin náà fẹ́ kọ́ ẹ mọ̀ wọ́n ṣe mistake lórí Yorùbá ìyẹn ni wọn ò ní gbà tó bá jó òyìnbó ni mo gbà yín láàyè. wọ́n lẹ́rù Ìlọrin ń ba àwọn o nítorí pé Ìlọrin la mọ̀ ní ìlú àlàáfíà ń gbò lẹ mọ̀ Ìlọrin sí ìlú àlàáfíà o. láyé àwọn bàbá Kàmọ́lì àgbọ̀ irú nǹkan búburú báyìí rí o. Àti bí sí Mákànjú Ọláwọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kọ́ alẹ́ o kí Ìgbò kó àwọn ọmọ wọn lọ sí ìlú wọn tí wọ́n bá fẹ́ kí wọ́n kọ́ èdè Yorùbá ìlú Yorùbá ni wọ́n wà tí wọ́n bá fẹ́ kọ́ èdè Ìgbò lẹ́fẹ́ sọ ìlú Yorùbá ni wọ́n wà kì í ṣe ìlú Ìgbò. Àtolúfẹ́mi Òsíkọ̀yà bàbá mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wọ́n ní tí ìrẹ̀ bá jẹun yóò tán níṣe ni yóò máa yan kandukandu kiri òun lọ́rọ̀ àwọn obìnrin Ìgbò yìí tó wá fẹ́ máa fi ọwọ́ lálẹ̀ ní ìlú onílùú aṣojú gbogbo wa o kí wọ́n gba ìlú wọn lọ ilẹ̀ Yorùbá nìyí rọ̀dọ̀rọ̀dọ̀. At Savlas Hub wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kì í ṣẹjọ́ àwọn obìnrin Ìgbò náà o ààyè gba tápà ń kọ́lé ìgúnnu mo gbà wọ́n ní ìmọ̀ràn kí wọ́n gba ìlú wọn lọ Yorùbá máa dára o gbogbo ènìyàn ní àgbà lálejò Yorùbá nation no going back àwa la gbàlejò jù àwa la wà accommodating jù. bẹ́ẹ̀ náà ni Adémọ́lá Samuel wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ gbogbo obìnrin bá kéde ibà gbé wọn débẹ̀ Olúwa yóò máa bá ẹ ṣe o. Màmá Fásọyìn ló kọrin yìí wọ́n tẹ love rẹ̀ sí wa wọ́n bú sẹ́rìn wọ́n fi flower sí àwa ò fẹ́ sáré ànílẹ̀ Yorùbá Providence Rhode Island USA ẹ̀yìn ti Providence ẹ̀ mọ́ tọ́tọ́rí mi jù. At Joseph Oyèkánmi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wọ́n ó dá ẹjọ́ ikú fún àfọ́ ọmọ Ìlọrin yìí ṣùgbọ́n láti ọjọ́ tí wọ́n ti ń dá ẹjọ́ ikú wọ̀nyí ẹjọ́ mélòó láti rí tí wọ́n pa àwọn ń pààyàn bíi ti tẹ́lẹ̀ mọ́ tẹ́lẹ̀ náà wọ́n fi ẹ̀yìn wọn ti àgbà wọ́n ìpa àwọn èèyàn wọ́n fokùn sí wọn lọ́rùn tàbí kán fi iná pa wọ́n nítorí fi ń pa wọ́n bò ń kẹ́lẹ́ nìyẹn ń sìn ṣùgbọ́n lóòótọ́ ṣé kò yẹ ká mọ̀ gbọ́ wọ́n bá ní wọ́n ti yanjú ẹ̀ o lẹ́yìn tán dájọ́ ikú fún un. At wow with them wọ́n ní Yorùbá must warn Tinubu yọ̀ọ̀dà fún yín bẹ́ẹ̀ sì fọ òyìnbó ń bẹ̀ wọ́n not to promote Sharia in Yorùbá land to settle his greed yọ̀ọ̀dà fún yín bẹ́ẹ̀ sì kọ greed náà àlọ́ òyìnbó àwọn òfò lójú pọ̀ ni political ambition for 2027 wọ́n tẹ love rẹpẹtẹ yọ̀ọ̀dà fún yín. At Evelyn Alamu wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ó ga o fúnra wọn ni wọ́n ò máa fúnra wọn lóògùn jẹ́ àṣẹ Yorùbá nation la fẹ́ o Yorùbá nation no going back. At Oyin Adékanyè wọ́n ní good women ló kọ́ o ale ló mú mi gòkè àgbà hallelujah lẹ́fẹ̀kọ́ ó dàbẹ́ hallelujah ló mú mi gòkè máwọn ọ̀tá lọ́wọ́. At Dúpẹ́ Bello wọ́n ní màmá Fásọyìn ni wọ́n kọ orin náà Bobby ẹ kú iṣẹ́ o a kú òtútù yìí Ọlọ́run kí ó wà pẹ̀lú gbogbo wa wà mí o Yorùbá nation kò ní bàjẹ́ láíláí pé láìpẹ́ láì jìnnà ayọ̀ wa fẹ́rẹ̀ dé ọjọ́ ayọ̀ wa kò ní pẹ́ dé àmì tí a fi dé ibi ògo wa lágbára Ọlọ́run. Stella Òdèlé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby nígbà tí gómìnà ilẹ̀ Haúsá nìkan máa fi Haúsá kọ́ wọn ní skul kí ló dé tí wọn ò gbé gómìnà Haúsá lọ sí ilé ẹjọ́ àbí ìlú wa ní Èkó kì í ṣe Igbo land kí wọ́n lọ sí ìlú wọn kí wọ́n lọ máa fi ọwọ́ lálẹ́ ń bẹ́ẹ̀ kí wọ́n má tọwọ́ bọ Èkó lẹ́nu kan tiẹ̀ sófin kán mọ́ sọ Yorùbá ní skul tí wọ́n bá wọn nù.
At Richard Ibidapo bàbá mi dáadáa wọ́n ní allegedly the president might be behind the crisis in Osun and Lagos from Dallas, Texas. Ṣé bí n tá Àtìkù sọ nìyẹn? Tèkó yẹn Àtìkù ní ọwọ́ ààrẹ Tinubu ló wà bẹ́ẹ̀. Ó sì ń kìlọ̀ fáàrẹ kan jáwọ́ ń bẹ̀. Tí alágbára méjì tán bá ń fẹ̀sùn kanra wọn ìgbéra wọn lọ ilé ẹjọ́. Àfi tán bá rí i pé tálákà ló sọ̀rọ̀ tàbí ẹni tí ò tó àwọn náà máa halẹ̀ ilé ẹjọ́ mọ́. Bẹ́ẹ̀ náà ni at Arẹwà wọ́n ní good women ní o by Mrs. Fasoyin from Atlanta, Georgia. Ìbágbéwá débẹ̀ wọ́n tẹ lọ́ọ̀fù sí aláti Atlanta, Georgia. Yóò dá fún yín Arẹwà. Ẹwà yín kò ní dòbu. At Hannah Hunsu ìyá mi dáadáa wọn ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ àwa ladies. Ọlọ́run yóò fi èrè sí iṣẹ́ yín o àmì o Mama D.A. Fasoyin good women. Choir ló kọrin tí a fi wọlé o Yorùbá nation làwa ń fẹ́ now. Wọ́n wá tẹ lọ́ọ̀fù now náà sí a. Àti aráfẹ́ àtẹ̀yẹ́wò àwí àkà 5 lines in bẹ̀. Wọ́n ní what type of country is this? Why everything is upside down? It seems like if there is no government in the country, the main issue lẹ́kọ̀ọ́ ti ẹ̀dá inú mi dùn. Àníkẹ́ ẹ̀ mọ̀ rẹ́ bọ́n wá ti dọ̀rọ̀ ìbò. The main issue is the long-time barrier of corruption in every area of the country. It will be so hard to eradicate corruption in Mọ̀tífẹ́ Kàtàn. Ọ̀dẹ̀jẹ̀ Kàtàn. Nigeria is already collapsed for the injustice practices. It can't be revived. Yóò dà fún yín mo like ibẹ̀ ẹ̀ ṣe kọ́ yìí o. Ṣùgbọ́n ẹ mọ̀ jù ogún jù. Next time 5 lines ó pọ̀ jù 6 lines. At Rashidat Abisola Lawal wọ́n ní mama evangelist D.A. Fasoyin ti CAC good women choir ló kọrin yìí Yorùbá nation ló lè ṣe o. Wọ́n tẹ love sí èmi àtàyà wọ́n fi flower lé wọ́n ní Ọlọ́run àti àwọn alálẹ̀ àgbéwádé ilẹ̀ ìlérí ní ìrọ̀rùn yóò dá fún yín. Wọ́n fi adjective rọrùn sí. Bẹ́ẹ̀ náà ni at Marian Osunubi wọ́n ní what a shame and also an insult that Yorùbá is losing her heritage in Oda Iboni indigenous land for these invaders to be dictating rules in Yoruba land. Abẹ́rẹ́ ẹ jọ̀ọ́ látòní lọ tẹ́nibọ́dì bá ṣe mistake nínú èbó yọ àmọ́ fún máàkì òjijì. Tẹ́ ẹ bá ti ṣe mọ̀ọ́mọ̀ ṣe mistake nínú òyìnbó mo fẹ́ kẹ́ ẹ mọ̀ọ́mọ̀ ṣe mistake nínú òyìnbó. Tẹ́ ẹ bá fẹ́ fòyìnbó kún ọ̀rọ̀ yín. Mama wa evangelist Fasoyin àti CAC good women choir ni wọ́n kọ orin náà Ọ̀gbẹ́ni Bobby we enjoyed you. Èmi náà gbátùn yín at Abikoye bookshelf. Bẹ́ẹ̀ náà ni at Fọlọ́run sọ́ta nímọ̀lá kò sẹ́dà tó mọ̀lá. Wọ́n ní good women Ìbàdàn led by ní òyìnbó ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe sọ yìí ó dùn mọ́ mi. Lead by Mrs. Fasoyin mọ́ fọ́bọ̀n àyè wà fún wa ká mọ́ fọ́ ìbọn òyìnbó. Àti àwọn Rashidat Abisola làwọn ni wọ́n ní ibà allegedly then they play 2025 ní ọdún àṣírí tí kò ní bò pẹ̀lú kọ́ńtẹ́ǹtì àáríran wò ṣùgbọ́n Yorùbá nation ní answer wọ́n tẹ love wọ́n bú sẹ́rìn wọ́n fi flower lé wọ́n ní Fẹ́mi àtàyà. Àfọláṣayọ̀ Ògúndèjì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ o Ọlọ́run yóò máa bá wa ṣe o. Mama wa D.A. Fasoyin ló kọ orin àkọwọlé tòní Yorùbá nation going back ire o wọ́n tẹ love wọ́n ní kí n bá wọn kí àyà wọ́n kí ọ o. Àti yàwá Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní CAC good women choir ni wọ́n kọ orin náà o yọ̀ọ̀dà fún ẹ̀yin òsè èbó ní aláǹwá àwọn èbó gbáǹkọ́gbì afẹ́ yẹ̀yẹ́ èbó. Àtẹ̀rí Ògúnyẹmí wọ́n ní Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun o à ń gbádùn yín o kò ní rẹ̀ yín o àmì o kò ní rẹ̀ yín náà láṣẹ Ọlọ́run. At Michael Junior wọ́n ní èmi ni Tóyìn ìyá Michael also known as hallelujah Ọ̀gbẹ́ni Bobby agbọ́mábí wọn yọ̀ọ̀dà fún orúkọ tó wọ́n pè mí nù ìbá agbọ́mábí wọn sí ẹ̀ mọ̀ wípé broda Délé yẹn ní ìgbéraga ní ṣé lóòótọ́ Délé Fárótìmí ṣé ẹ̀ mọ̀ wípé ìjọba yìí kò yàtọ̀ sí ìjọba ológun Ọlọ́run àgbà wa wọ́n mọ̀ níjọba ẹ̀ gbogbo èèyàn náà fẹ́ kó sátìmọ́lé tán. At Débọ̀ Ògúngbadé bàbá mi dáadáa wọ́n ní Ọlọ́run á gbà wá lọ́wọ́ àwọn olóṣèlú o. Wọ́n ní ẹ̀yìn àwọn ará ìlú ló yẹ kí ìjọba wà ẹ̀yìn àwọn ilé iṣẹ́ aládàáni ni wọ́n lọ wà orílẹ̀ Yorùbá ní ọ̀nà àbáyọ. At Debbie Ajẹ́wọlé wọ́n ní CAC good women with Mrs. Fasoyin ní ó kọrin hallelujah o ògo ni fún Olúwa have a great week o wọ́n tẹ love rẹpẹtẹ pink love Ìbàdàn uses both bẹ́ẹ̀ ni sí àti ṣe ẹran síkìn I still love it when you say Musin not Mushin ó dáa Musin ni wọ́n mọ̀ pé ní ìsìn yeye ọba New York State yọ̀ọ̀dà fún yín next time tẹ́yìn náà bá kó òyìnbó ẹ mọ̀ bá ń fọ̀bọ̀n sí yọ̀ọ̀dà fún yín Yorùbá la fẹ́ gbé gambi
at ọmọlẹ́wà adéṣọlá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby yìí bá pa wá lẹ́rìn ní gbogbo ìgbà ẹ kú iṣẹ́ takuntakun o. Thank you for making us laugh to bed every night. Love you and aya plenty. Wọ́n tẹ love 5 love for you and 4 for aya. Mo ti rí èèyàn gbèsè mi lẹ́yìn yọ̀ọ̀dà fún yín wọ́n bójú. Aya àti ẹ̀bọ̀ 5 love for me. At Victoria Abadejo ìyá mi dáadáa wọ́n ní akó àsìkò yìí o. CSC Good Women Choirs led by Akintoye ló ń sọ good English. Next time màmá sọ comment yín mo fẹ́ kẹ́ ẹ mọ̀mọ́ rí bọ̀. Wọ́n ní led by Mama Fasoyin ló kọ orin òní o. Kí Ọlọ́run gbà lọ́wọ́ àwọn alákatakítí mùsùlùmí tí ó gba Nàìjíríà kan kò sí òtítọ́ lẹ́nu wọn kí Ọlọ́run gbà wá Yorùbá nation ogun ibà. Ǹjẹ́ àti wọ́n one chance mo lù ẹ́. Irọ́ ni Ọlọ́run ó gbà wá irọ́ náà ń pa. Wọ́n tẹ love rẹpẹtẹ sí a. Wọ́n bẹ́ẹ̀ náà ni àti Oyeyemi Salau wọ́n ní kí àwọn ọmọ Ìgbò lọ sí ìlú wọn kí wọ́n ṣe ìwé tiwọn àbí kán ṣèwé Ìgbò tiwọn. Wọn ò lè máa fi ọwọ́ lálẹ̀ fún wa nílẹ̀ tiwa o. Ó dá owó káàbọ̀ ṣé dáadáa ni sáàyà ṣe ń dáadáa ṣé ọkọ̀ òjèpo èmi náà mọ̀ àyà náà ní ọ̀dọ̀ MRS ló ń ti repo epo Dangote ló ń fẹ́ mọ̀ lóní ìsìnkú ni ó ti dìbà hàn. Ó dá owó kì í sàn náà iṣẹ́ bí àwọn kì í ṣe bí ọmọ Nàìjíríà NNPC ló fọ ara wọn síra wọn ó ti wá já yàn lójú. Ó dá owó jókòó déédéé jókòó dáadáa wá nǹkan olómi tútù tàbí nǹkan ẹlẹ́rìndòdò tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà wá nǹkan panu sí i. Tẹ́mu àmọ́ gbé yín débẹ̀ yẹn jókòó dáadáa kẹ́ relax ẹ fèmí sójú iṣẹ́ èmi wọ́n mọ̀ gbé yín débẹ̀ wọ́n ìfẹ́ èèyàn joyè àwòdì kó wọ́n lè gbàdí yẹ alákọ̀ọ́kọ́ náà àwọn òròyìn wọn báyẹ̀ bá pín kó kalẹ̀ kó kakọ̀ ẹjẹ́ ọ̀dọ̀ ọ̀gá ológun ẹjẹ́ àdọ́dọ̀ wọn defence headquarters lórí ọ̀rọ̀ visa tán deny wọn ọ̀gá ológun wọn ti wá ń kìlọ̀ headquarters defence headquarters ti wá ń kìlọ̀ báyìí pé kí gbogbo àwọn èèyàn kan ṣe mìtọ́nù pé ó ti tó gẹ́ o bó ti tó gẹ́ o gbogbo àwọn ẹ̀hún wẹnu sàn lára ẹ̀yìn ṣe kìíní kan wọ́n ní àwọn fẹ́ wá tiẹ̀ sọ òkodoro ọ̀rọ̀ bọ́rọ̀ ṣe jẹ́ torí ẹ̀ ń sọ pé kí ló dé táwọn ò lọ bá Ministry of Foreign Affairs kó bá wọn gbé visa wọlé kí ló dé tẹ̀lé protocol kí ló dé. Èbò ni wọ́n kà wọ́n mọ̀ túmọ̀ ẹ̀ sí Yorùbá wọ́n ní the defence headquarters DHQ has narrated how the chief of defence wọ́n náà ti sọ story bí story ṣe jẹ́ gangan èèyàn sì ìfarí apá kan dápá kan sí àjọ gbọ́ story apá kìíní apá kejì ní amúti professor kan wá fún yín lánàá wọ́n ní bó ṣe ríre lákàtà àtàwọn wọ́n ní the director of defence information Tuko Buso said the Nigerian military had received an invitation to participate. Wọ́n ní Nigerian military wọ́n ní wọ́n ti send the invitation fún wọn láti Canada wọ́n ní láti Vancouver wọ́n ní géèmù ní lóòótọ́ wọ́n ní professor yẹn correct níbi tó ti sọ pé invectors game wọ́n ní géèmù eré ìdárayá ni tó wá jẹ́ ń bẹ̀ bóyá baseball ni bóyá wọ́n fẹ́ lọ mọ́ sáré ni bóyá wọ́n fẹ́ lọ ju javelin ni kò yẹ àwọn dárúkọ sáà ní géèmù ni. Wọ́n ní our tíìmù àwọn wọ́n ní comprising 3 officials and 21 players wọ́n ní 21 players ẹ gbọ́ géèmù wo ni wọ́n máa play tó jẹ́ 21 players yóò ti ẹ̀já lè mọ̀ torí bó lẹ́sẹ̀ lẹ́fẹ́ lọ play game tẹ́ ẹ̀ sọ géèmù tẹ́ fẹ́ lọ eré ni o bóyá àwọn eléré wà nù wọn bóyá àwọn oní javelin wà nù wọn bóyá àwọn tí wọ́n ju short put wà nù wọn bóyá àwọn tí wọ́n ṣe high jump wà nù wọn ẹ sì sọ wọ́n sá ní 21 players gbogbo àwọn táwọn fẹ́ kó lọ tí àwọn sì ní 3 officials wọ́n láwọn ní physiotherapist yóò tẹ̀lé wọn wọ́n ní àwọn tí ń dúró de ọjọ́ yìí inú àwọn ń dùn pé torí wípé Nàìjíríà ni ó jẹ́ orílẹ̀-èdè alákọ̀ọ́kọ́ nílẹ̀ adúláwọ̀ mo ní géèmù nù yìnyín ṣé àwọn ò mọ̀ pé yìnyín fọ́ọ̀lù ní Nàìjíríà ni àbí ní Áfíríkà àti ẹ̀gbọ́n South Africa wọ́n ní gan ní yìnyín náà wọ́n fọ́ọ̀lù ní jọ́ọ̀sì o àwọn jọ́ọ̀sì náà mo ní ṣé yìnyín nù ṣùgbọ́n wọ́n ló tútù jọ́ọ̀sì náà wọ́n ní ó kanra wọ́n ní the Invictus Game Foundation catered for all our teams accommodation feeding along with those of other participating nations wọ́n ní àwọn ọ̀nà kọ́bọ̀ wọ́n ní àwọn tán fìwé pa wọ́n náà máa ná owó oúnjẹ òbí táwọn máa dé sí wọ́n ní however despite our best effort only 14 members of the team excluding the team leader captain and physiotherapists were granted visas wọ́n ní láàrin gbogbo àwọn 21
tán sọ yìí wọ́n ní 14 péré náà fún ní visa ó kù 9 kọ́hún àwọn players official mẹ́ta 3 + 21 ó jẹ́ 24 wọ́n dárúkọ physiotherapy náà bóyá ara àwọn mẹ́ta ẹ̀ wá ní ìyẹn wà kásá ní 24 gbogbo wọ́n ní 14 náà fún ó kù 10 káyọ 14 kúrò nínú 24 yóò ṣẹ́kù 10 wọ́n láwọn 10 náà fún ara àwọn 10 yẹn ni ọ̀gá ológun yẹn fọ́ọ̀lù sí ìyẹn Christopher ìyẹn General Christopher. wọ́n ní ìdí tí defence staff chief of defence staff ṣe fẹ́ lọ ni wípé kán lè boost moral àwọn mental strength wọn èmi ní bàbá ò bá ti lọ boost àwọn tí ń jagun àwọn yẹn gangan náà nídìí moral kan boost moral wọn ìbéèrè ìdárayá làwọn ilé ìbéèrè ṣe challenge ni àwọn tí wọ́n rè ń dojú kọ Boko Haram nǹkan yẹn náà bá lọ boost moral wọn. wọ́n wá ní defence headquarter has called on the public to disregard the malicious allegations and support the effort of the armed forces to enhance national security and promote the welfare of our servicemen and women ẹ̀ sọ̀rọ̀ ń táwọn èèyàn ní kẹ́ tojúbọ̀ náà rí ṣùgbọ́n wọ́n ní ẹ mọ́ dá àwọn tí ń gbé ìròyìn fò gànà káàkiri o wọ́n wá sọ wọ́n láwọn náà gbọ́n tí Alim Dume sọ pé wọ́n ní àwọn advice Nàìjíríà pé kán respect ara wọn o àná náà lámú tí Alim Dume sọ wá fún yín lánàá kò sì sọ̀rọ̀ jù náà ohun tó sọ náà ò ju pé òun ò láìkí bí Canada bọ́n ṣe deny odidi chief of defence staff ṣùgbọ́n tóun wá sọ ni wípé àwọn náà kàn fira wọn sípò ọ̀wọ̀ pé respect is reciprocal ìwọ tó o bá fẹ́ kàn rìn ọ̀fin fira rẹ sípò ọ̀wọ̀. lọ́rọ̀ kan wọ́n láti ní kòjúmọ́ náà lọ́wọ́ ní kéèyàn kankan mọ́ sọ ń pa rẹ̀ mọ̀ wọ́n ní ìbáwọn náà wá sọ ń ta gbangba ta ló mọ̀ tẹ́lẹ̀ pọ̀ deny anybody kí ni bísínẹ́sì ọmọ Nàìjíríà àìmọye ọmọ Nàìjíríà jẹ́ kó ojoojúmọ́ náà fi ń deny wọn ṣe ẹ dá sí nígbà tí àwọn ń deny ọmọ Nàìjíríà ẹjá kò mẹ́ ẹjá dé Ondo Àmọ̀tẹ́kùn wọ́n ṣe gudugudu méje wọ́n kú iṣẹ́ takuntakun ẹ mọ́ bá ń gbóríyìn fún Àmọ̀tẹ́kùn pàápàá jùlọ tí Ondo àwọn ọmọ Nàìjíríà wá ní àwọn náà sì máa gba ògo àwọn agbófinró tán sílẹ̀ Yorùbá tán gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá àwọn ní Àmọ̀tẹ́kùn ló sì máa gba ògo wọn torí wọn rógo lóhun tí wọn Àmọ̀tẹ́kùn sì ti ń lògo lóhun tí wọ́n wọ́n ti ń gbà ṣe wọ́n ṣe mo láwọn wo wọn dárúkọ wọn fún mi o gbogbo náà la mọ̀ wọn nílẹ̀ Yorùbá tán gbàbọ̀dé fún wa bẹ́ẹ̀ mẹ́jọ Fúlàní lọ́dọ̀ wọn pé Fúlàní ó kó màálù jẹ oko olóko ẹni tí ó mẹ́jọ lọ náà tún máa múlẹ̀ wọ́n gbèsè ẹ̀yìn Fúlàní ẹ ti mọ̀ wọ́n tá à ń sọ àwọn aláṣọ dúdú bíi tọ̀fọ̀ ẹ ti mọ̀ wọ́n bí ìgbà tàn rán wọn wá ó ṣe náà ara wọn náà ló ń ṣe ló ní Davido náà tó ń ta wọn sí báyìí ara wọn ni ṣùgbọ́n àwọn gbogbo wọn náà jẹ̀yìn wọn sùn tóra ti sọ fún wọn kan wá tó sórí ìlà òmìnira gbogbo wọn ń sá kílọ̀kílọ̀ wọn gbogbo wọn ń sá kí ni Davido ò ní kí ni ìran rẹ̀ ò ní ẹ wo bí wọ́n ti fẹ́ yìn wọ́n jẹ abẹ́rì ìlú ká ní ìlú tó ní òfin bí tẹ́ẹ̀tì mọ́ importance of Yorùbá nation nìyẹn òmìnira pé ìlú tó bá ní òfin ẹ̀rù òní bọ̀ òní sẹ́ẹ̀ mọ́ pariwo pé wọ́n fẹ́ yàn ọjẹ́ o wọ́n fẹ́ ṣe okùn ní sí ẹ̀rù òfin ó ti mọ̀ pé òfin múlẹ̀ Davido náà mọ̀ pé òfin ò múlẹ̀ kó mọ̀ sì jẹ́ pọ́rọ̀ tó sọ lọ́jọ́ sí wọ́n sáfẹ́ dí pẹ̀lú fámìlì rẹ̀. ó lọ́wọ́ mú mi rántí orin bàbá wa Orlando Ọ̀wọ̀ tó ní pé a ó gbà lọ́wọ́ aláìnífẹ́ni tó ní nípasẹ̀ ẹni tó ní láláìní ó fi ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìtumọ̀ orin èmi náà ò mọ̀ tẹ́lẹ̀ àgbà tí mo tọ́ àwọn ọ̀mọ̀ràn tọ́mọ yóò gbé nínú kára wọn àwọn ọlọ́gbọ́n tọ́lọ́run fi tì mí mo fara yí wọn wọ́n wá sọ mí pé ò mọ̀ túmọ̀ ẹ̀ ni pé aláìní tọ́mọ gbà lọ́wọ́ ẹ̀ ni pé kì í ṣe pé bóyá aláìní ò ní kíní yẹn lọ́wọ́ ó ní ṣùgbọ́n kò mọ iyì rẹ̀ kò lóye tó ní wọ́n nítorí ẹ̀ ni wọ́n sì máa ń sọ pé a ó gbà lọ́wọ́ aláìní fẹ́ni tó ní pé sẹ́mi ò rántí proverb kan nu Bíbélì ni tí master olórí ilé tó rìnrìn àjò tó fún oníkálukú ní talent ó fún ẹnìkan talent 10 ó fẹ́ lómi talent 20 ó fẹ́ lómi talent 30 nígbà tó máa fi padà dé wọ́n lẹ́nu tó fún ní talent ṣé mélòó 10 ni
ló sọ wípé òun mọ̀ pé tóun bá fi tálẹ̀ǹtì rẹ̀ dókòwò àtọ́jú owó àtèrè yóò gbà lọ́wọ́ òun ó dá bá mélèé tí mo fún wọn sì léta nínú náà ìlérò wọ́n gbà lọ́wọ́ aláìní torí kò mọ iyì àìní yẹn túmọ̀ sí pé kò ní ọgbọ́n ìwúlò ohun tó ní mo ló dáa bẹ́ẹ̀ mo láwọn wọlé wa ń bá wí wọ́n ní àwọn òbá yẹn kankan wí wọ́n sàní àwọn Àmọ̀tẹ́kùn gbìyànjú wọ́n ní odidi 114 ní àwọn ọmọ Fúlàní dàpọ̀ mọ́ àwọn ọmọ Haúsá tán fẹ́ kógun jà tán ti ń pìpì àwọn lẹ̀ kán wá máa penetrate ilẹ̀ Yorùbá tán àwọn sàbẹ̀ wọn náà dúró síbì kan tán fẹ́ mọ̀ ti di jihadisi sí a táwọn kan náà tán náà fẹ́ gbé sàríà wọlé gbogbo wọn sàfẹ́ wọn gba different corner wọ́n ní àwọn Àmọ̀tẹ́kùn sí bẹ́bẹ́ wọ́n náà gbìyànjú mo ló dáa bẹ́ẹ̀ ṣé fọ́nrán rẹ̀ wà wọ́n ní fọ́nrán rẹ̀ wà ẹ bá ń tẹ̀ sí ilé agbára ẹ jẹ́ àjọ wò. náà lẹ̀ ń wò yẹn o a sì ti ń gbọ́ fìrìfìrìn láti ìgbà tí ìròyìn ti jáde látàárọ̀ àfẹ̀mọ́jú tán sọ wípé àwọn èèyàn wọn ní north àwọn tó lẹ́nu lẹ́ẹ̀kan àwọn amòfin wọn kan ti ń pè wọ́n fẹ́ wá gbà wọ́n lẹ̀ wọ́n fẹ́ wá tú wọ́n lẹ̀ ibi nìkan kọ́nà ti mú yàn kì í sóńdó nìkan ti ẹ̀gbọ́pọ̀ rẹ̀ ni wọ́n ní wọ́n tún mú wọn ní Ọ̀yọ́ náà á fi tọ̀yọ̀ ràn yín ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu àwọn ọ̀gá Àmọ̀tẹ́kùn yìí. Over 100 young men without purpose, not even knowing their destinations, we are picked up in various points. When will they not turn to something else? And what will it be? Criminals. We've been having a running battle with kidnappers and armed robbers across the state in recent times. And we are resolute to drive them away from the state. If you don't have any business in our forest, what are you doing there if you don't have sinister motive? ara àwọn olórí wọn tó ń rán wáyé o Bàlá òun ló lórí gbogbo Haúsá Lóńdó kí ló rè ṣe ń bẹ̀ kí ló yọjú lọ sí ẹ̀mí àbíkán kò náà mọ́. I really appreciate the governor for saying they should take them back. Or it's a criminal thing to come without any and enter forest to cause problem here. We appreciate the governor, we appreciate Amotekun for taking care of them and going back where they come from. ẹ̀yin àmì ẹgbọ́n ṣe dandan padà ní ojútùú ẹ̀ ìpadàbọ̀ wọn yóò ju tàbíjà lọ ẹ̀ǹdán padà àràbà tún ra mú odò ń gbárèrè bàbá mistake l'Àmọ̀tẹ́kùn àti ìpínlẹ̀ Ondo fẹ́ ṣe ẹ jẹ́ àwo ti Ọ̀yọ́. 40 illegal immigrants at different locations in Akinyele local government area of Oyo State. They were arrested at their hideouts following credible intelligence. According to the Oyo State Controller of the Nigerian Immigration Service, Tayo Dada, their profiling revealed that 27 of them are Cameroonians, 2 Ghanaian, 10 are Beninese, and 1 of them Togolese. Of the 40 arrested, 8 are females and 32 are males between the ages of 18 and 34. tí ẹ ti rí nǹkan sọ gbogbo àwọn eléyìí kò tiẹ̀ sílé Haúsá ń bẹ̀ tí ẹ ti rí àwọn tí wọ́n dá padà látòǹdó lọlé Haúsá náà ọ̀pọ̀lọpọ̀ wọn ọmọ Nìjẹ̀ ni àwọn Fúlàní Nìjẹ̀ ni ó pọ̀ nù wọn sóyẹ kán mọ̀ dán padà àbí kán kó wọn síbì kan kó yẹ kán mọ̀ dán padà bẹ́yẹn ń tán wá kiri kán sọ ṣùgbọ́n sàdúpẹ́ wípé kò rí bákan náà mọ́ o wọ́n ṣe wọ́n wọnú tírélà tán wọ́n fi tírélà kó wọn bàbí tí ò ní ṣèyàn kankan tí ó dán dúró kò sí irú ẹ̀ mọ́ báyìí inú oko ló wá kan àwọn tó ti ráàyè wọnú oko kan flush wọn out. ó náà láti rí yẹn o ẹ̀ rí wípé Àmọ̀tẹ́kùn ṣe bẹ́bẹ́ ẹni tí ò bá ti mọ ìwúlò ògo bíi ti Portable ò mọ ìwúlò ògo ni irú wọn máa ń sọ ògo nù kẹ́hìnkẹ́hìn ni Àmọ̀tẹ́kùn ló sì máa gba ògo lọ́wọ́ àwọn ará tá à ń sọ yìí Àmọ̀tẹ́kùn ló sì máa gba ògùn a ní ìdí wọn lẹ̀ Yorùbá. ó lè jẹ́ pọ̀ bẹ́ẹ̀ ẹja sáré dé Ọ̀ṣun state ẹja fún update lórí ìjà Ọ̀ṣun o wọ́n ní àlọ́ntànà àbọ̀ntòní o níbi tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ti ń pa láṣẹ wípé wọn ò gbọ́dọ̀ rí èèyàn kankan mo wá wò pé kí ló ṣẹlẹ̀ gan-an wo náà para wọn lánàá wọn láwọn jàǹdùkú àwọn ọlọ́pàá sì ń wò wọ́n ràn mo bá ní ó dá àlọ́ kan wà tí wọ́n béèrè lọ́wọ́ yín àlọ́ tí mo béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sẹ́ gbàgbé àlọ́ o ẹ̀rí pé nù kí ni mo ti ń wò yín àlọ́ o ìjọba orílẹ̀-èdè wo lẹ́mọ̀ tó nífẹ̀ẹ́ sí kó máa lo jàǹdùkú láti terrorize àwọn ọmọ ìlú rẹ̀ tí àwọn agbófinró sì mọ wòran náà ní lè ṣe nǹkan kan náà mọ̀ wo àwọn tó yẹ kán dáàbò bò
pé àwọn jàǹdùkú wọ́n ń pa wọ́n. Ìlú wo lẹ mọ̀, kọ́ńtírì wo ni, ẹ bá ń kọ́nú kọ́mẹ́sì ẹ̀sìn ẹ mọ́ gbàgbé. Davido ni ẹ sáà kìlọ̀ fún, iṣẹ́ orin ó yàtọ̀ sí iṣẹ́ òṣèlú o. Iṣẹ́ orin yàtọ̀ sí iṣẹ́ òṣèlú o. Àmù fọ́nrán àwọn tán gbẹnu sí máìkì, àmù afùnyín tán sọ̀rọ̀ tán ní àríàrísá bí Oyètọ́lá ṣe sọ wípé òun ní àtìlẹ́yìn àwọn agbófinró láti ṣe bó ṣe wu òun lọ́sùn. Ṣùgbọ́n ká tó mú fọ́nrán wọn wá fún yín, ẹ jẹ́ á sáré sọ̀rọ̀ lórí tí gómìnà sọ o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè táàmù pè lájó bí ewé oúnjẹ bẹ́ẹ̀ ni pé kò ráyè jó lẹ́nu jọ́ mẹ́ta yìí ò tiẹ̀ ti dé bá tí ní ẹnikẹ́ni kò gbọ́dọ̀ dé àwọn ìjọba ìbílẹ̀ yálà òṣìṣẹ́ tàbí olóṣèlú. Ìdarí Adélékè yìí ló ń wáyé lẹ́yìn tí wàhálà bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ náà lọ́jọ́ ajé nígbà táwọn alága ìjọba ìbílẹ̀ tí ilé ẹjọ́ dá láre ní ọ̀sẹ̀ tó kọjá gbìyànjú láti gba ipò wọn padà, wọ́n fẹ́ fi tipátipá gbà á. Gómìnà náà fẹ̀sùn kàn àwọn alága náà wípé wọ́n gbìyànjú láti fipá gba àwọn ìjọba ìbílẹ̀ lọ́nà àìtọ́ tó sì jẹ́ pé ó yẹ kí àwọn ìjọba ìbílẹ̀ náà wà ní títìpa nítorí àwọn òṣìṣẹ́ tí kò ní lọ sí ibi iṣẹ́. Àtẹ̀jáde kan tí gómìnà Adélékè fi léde lọ́jọ́ ajé lórí ìkànnì X rẹ̀ ní òun gbé ìgbésẹ̀ láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun ni òun ṣe kéde pé ẹnikẹ́ni kò gbọdọ̀ lọ sí àwọn ìjọba ìbílẹ̀ àwọn sẹkítẹ́ríàtì. Gómìnà Adélékè ní ọmọ ẹgbẹ́ òṣèlú PDP 5 ló pàdánù ẹ̀mí wọn nínú ìkọlù náà nígbà tó ń bá ẹbí àwọn tó pàdánù ẹ̀mí wọn kẹ́dùn. Wọ́n tún kẹ́dùn débẹ̀ wọn ní báyìí kẹ́dùn sẹ́wọ̀n ní bẹ́ẹ̀ náà kẹ́dùn ìjọba Nàìjíríà. Ó ní ọmọ ẹgbẹ́ òṣèlú PDP 2 ló jáde láyé ní Ìràgbìjì ìjọba ìbílẹ̀ Borípẹ́, àwọn 2 míì tún pàdánù ẹ̀mí wọn ní ìjọba ìbílẹ̀ Ọláolúwa. Àfikàn ìlànà ìjọba ìbílẹ̀ Ọláolúwa nìyẹn ti ṣẹlẹ̀ tí ẹnì 5 sì jáde láyé ní Ìkirè. Ó ní ó pọn dandan kí àwọn dáwọ́ ìtàjẹ̀ sílẹ̀ dúró. Dá ẹjá kò mẹ́ ẹjá wa fi fọ́nrán ìkànnú àwọn tó sọ̀rọ̀ wípé Oyètọ́lá ó lọ́wọ́ ń bẹ̀ nínú mọ́wó mọ̀dàrú tó ń ṣẹlẹ̀ sí mọ̀ pé Adélékè náà fẹ̀sùn kàn lánàá. Ẹjá gbọ́ lẹ́nu wọn update ni. Let me give you a very small context to it. For 12 years, the All Progressive Congress was in governance in Osun State. For those 12 years, the party never conducted local government election for one day. On the 16th of August of 2022, like you all know, His Excellency Governor Ademola Adeleke was elected by Governor of Osun State, defeating the then incumbent governor, Alhaji Boyega Oyetola. And all of a sudden, 1 month after then, the outgoing governor then decided to give a 2-month notice that he was going to conduct a local government election, something they didn't do for 12 years. Gave a 2-month notice to conduct a local government election. He conducted the election, and it resulted into litigation. The People's Democratic Party challenged that election in court. Another political party called the Action People's Party challenged the election in 2 separate suits before the Federal High Court in Osogbo. The Federal High Court in Osogbo considered all the issues, mainly the issue about compliance with the provisions of the Electoral Act as to the statutory notices that the State Independent Electoral Commission must issue before conducting an election, and held in accordance with several pronouncements of the Supreme Court that an election held with a 2-month notice was a clear violation of the Electoral Act and would not stand. And so the Federal High Court, in deciding the case filed by the People's Democratic Party, nullified that election, sacked those officials. On the 30th of November of the same year, 2022, the matter filed by the Action People's Party was decided on by the Federal High Court in Osogbo, which also upheld the same position that election was conducted against the clear provisions of the Electoral Act, and so was nullified, and those officials were sacked. Now, these 2 judgments were appealed by the All Progressive Congress to the Federal High Court, to the Court of Appeal, one in Ado-Ekiti, the other one in Akure. The Federal High Court in Ado-Ekiti took a position that the case filed by the People's Democratic Party was filed before the cause of action arose, was filed too early, if I can use the layman's language, and so upheld the appeal of the All Progressive Congress. While the Court of Appeal in Akure dismissed the appeal that they filed against the Action People's Party Congress, having been abandoned without due prosecution. In other words, the appeal filed by the Action People's Party against the conduct of that election, which was upheld by the Federal High Court, was actually further upheld by the Court of Appeal in Abuja, leaving the All Progressive Congress with the only option of approaching the Supreme Court to overturn that judgment. Unfortunately, they didn't want to take that course of action, and they had perpetrated all manner of desperate acts. There is a judgment. In fact, the judgment itself did not delve into the merits of the issue. It only talked about the originating process. But that's a different matter. Let me assume, without considering that judgment indeed upheld their position
upturning the judgment of the Federal High Court in the case filed by the People's Democratic Party. Yes. The other matter filed by the Action People's Party with different parties, different suit number, taken by the Federal High Court, held by the Federal High Court, upon which a judgment was entered, to which they also appealed and abandoned the appeal, upon which the Court of Appeal dismissed their appeal. What happened to that judgment? That is a judgment in realm, a judgment against the whole world, a judgment that is the position of the law today as we speak. In fact, let me tell you, in the last few days, the All Progressive Congress had gone back to the Court of Appeal to try to ask the Court of Appeal to reconsider their appeal in the Action People's Party matter, which is another futile attempt because having dismissed the matter, the Court of Appeal has gone functions official on the matter, and the only court that can look into that matter now is the Supreme Court. Yes, Mr. Wegaritola held a meeting in his country home in Igbejọ 3 days ago, where he addressed leaders of the All Progressive Congress and told them that he had secured the cooperation of the police and the security agents to lead those sacked officials back to office. He said so many other things, at that meeting. So the governor of the state, don't forget, that's the chief security officer of the state. That is the man who should call the shot as far as the security issue is concerned in Osun State. He's the man who has the powers to call the police, the DSS, and the security agencies and give them, directives on maintaining law and order. As we speak, the Minister of Marine and Blue Economy has assumed that position because of his assumed closeness to the presidency. And that is what he said at the meeting that he held, that he is very close to the president, he could do anything. And we say this is impunity, this is illegality, and this is also wicked. What do we say about the number of lives that have been lost as a result of this violent, attempt to take over local government in the state? Nobody did that when he was, for 12 good years, for God's sake, they were in power. They never conducted local government. And let me tell you this, a local government election, another local government election is built to hold this Saturday. The All Progressive Congress purchased funds. They conducted primaries for their candidate for that election. They have been engaging in campaign to participate in an election, holding this Saturday. The notice that have been given for almost 7 months ago. Now, if they actually believe that they had a genuine hold on the 2022 election, why would they still subscribe to participating in this upcoming election? So apparently, they are afraid of election. They do not want local government to be controlled by those who are democratically elected by the people of the state, in contravention of what the Constitution actually says, that local government shall be administered by democratically elected local government officials. And that is what is going to happen on Saturday in Osun State, to which they have also subscribed to participate. They have fielded candidates, and we're expecting them to come and contest for that election. And then whoever wins the election is declared and sworn in to administer local government in the state. ó náà lẹ ti gbọ́ yẹn o oúnjẹ bẹ́ẹ̀ ni pé PDP ní máa yìí ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tó sọ ó yé wa báyìí ó jẹ́ kó yé wa torí àwọn èèyàn ti fẹ́ mọ́ blame gọ́vnà Adeleke wípé ńgbà tí ilé ẹjọ́ ti rúùlù tán ti pàṣẹ tán ti dájọ́ tí ó sì jẹ́ wípé in favour of APC ni ṣùgbọ́n wọ́n ní irọ́ ni o wọ́n ní àwọn tó gbé ẹjọ́ lòdì sí wọ́n pọ̀ wọ́n ní kì í ṣe PDP nìkan wọ́n ní ti AC náà wà ń bẹ Action Congress wọ́n ní ẹjọ́ yẹn wọ́n sì gbèrò lòdì sí wọn nílé ẹjọ́ wọ́n ní ó ṣe wá jẹ́ oṣù méjì tí Oyètọ́lá fẹ́ kú lórí oyè nígbà tán ti nà án tó ti mọ̀ pé òun ò ní ṣẹlẹ̀ kejì ló sáré lọ ń ṣe arúmọjẹ tó lóun fẹ́ sáré imagine kò sí bẹ́ẹ̀ nírú ní ọ̀dọ̀ Adeleke ní tiẹ̀ kò sẹ́ni tó nà án kò wọ́n tiẹ̀ tí selection gómìnà ó di next year ṣùgbọ́n táwọn ti local government fẹ́ ṣe ní ìsìn nítorí lẹ́yìn ìgbà tí ó dórí oyè tó ilé ẹjọ́ lé àwọn ti APC kú ń bẹ̀ pé election tán ṣe tí Oyètọ́lá ṣe fún wọn ló wà null and void wọ́n ní ẹjọ́ ti ilé ẹjọ́ dànù in case of Action Congress wọ́n wá ní kí á tẹ̀ka làwọn tó wà ń bẹ̀ látijọ́ yìí Supreme sì ti dájọ́ lẹ́yìn ìgbà táàrẹ Tinubu débẹ̀ wípé kí á tẹ̀ka kankan ò gbọ́dọ̀ wà ní ìjọba àbílẹ̀ àìjẹ́bẹ̀ wọn ní gba location tẹ́lẹ̀ wà ní ìbámu pẹ̀lú autonomy local government ẹ ṣàrántí táàrẹ Tinubu ní gbogbo local government gbọ́dọ̀ dá dúró wọn gbọ́dọ̀ fún state lówó wọn mọ́ ṣùgbọ́n àwọn ò fẹ́ kí á ti kà eléyìí ló fà á tán sọ wípé Saturday tí ń bọ̀ yìí náà ti dájọ́ sí láti bí oṣù méje náà ti ń prepare náà ti ń plánù náà ti ń gbèrò rẹ̀ náà ti ní ìpinnu rẹ̀ ó ṣe wá jẹ́ dàí lẹ́yìn wá fẹ́ dẹjọ́rú tó tún wá jẹ́ wípé láti àkàtà mínísítà tí iṣẹ́ òun ni gómìnà tó ti jẹ gómìnà rí kí ló mọ̀ sí àwọn aráàbí iná tó jẹ́ wípé wọn ì fẹ́ kí eégún tí wọ́n kó fi aṣọ wọn sẹ́yìn Yorùbá sì lọ wọ́n bọ̀ wọ́n ní àfi ẹ̀yìn léegun fi sọ wọ́n fẹ́ mọ́ tún kíláàsì ìka sólòdò ni ẹ́ ni ẹ ti ka kíláàsì kan kọjá ẹ sì tún ranjú mọ́ ní tí ń ṣe Wike náà nù gbogbo wọn ló fẹ́ di bàbá àṣàlẹ̀ àpàpàǹdodo lórí ọ̀rọ̀ ìdìbò náà ni.
ó rà náà lè ti rí ẹ̀wọ̀n ẹja wa tara ṣàṣà kádélé ìgbìmọ̀ asòfin lẹ́kọ̀ọ́ níbi tí àwọn kan ti ń pàkíyèsí ààrẹ Tinubu wípé ẹ wá o ẹ mú Ọbaṣá jọmọ Èkó gan lọ́baṣá mú níta lẹ́fẹ́ fẹjọ́ àwọn Ọbaṣá sùn ẹ jẹ́ lọ́fẹjọ́ rẹ̀ sùn náà sọ́mọ Èkó náà ni àbí kí ni gbogbo ilé tẹ̀ ń túlétúlé tọ́ bùkún lójú ẹsẹ̀ wàá mọ̀ pé kí ìsọmọ Èkó ó dá wọ́n láti sọ wọ́n ní kan kìlọ̀ kan mùsù bẹ́ẹ̀ náà ni Gbádébọ̀ náà sọ̀rọ̀ ẹ bá ń tẹ méjèèjì sí bá bá paradé á jẹ́ yín lábọ̀ lórí bí ọ̀rọ̀ ṣe lọ ń lé ẹjọ́ àmẹnujá nínú àkórí ìròyìn ṣùgbọ́n bá ṣe ń kàròyìn lọ́wọ́ ní ọ́pdéètì yẹn jáde bí ọ̀rọ̀ ṣe lọ ń lé ẹjọ́ lórí ẹjọ́ olórí Naomi àti Alhaji Hamzat Oriyomi bá bá paradé lẹ́yìn fọ́nrán á jẹ́ yín lábọ̀ ni. Governor is from Lagos Island, Miranda is from Apapa, and really, if you're talking about that, is Obasa really from Lagos State? Let's talk about it. Let's go there. Let us go there. Is he really a Lagosian? Is he an indigene of Lagos State? And the very speaker from Lagos West? Lagos West is very indigenous area. They are Ojo, they are Badagry, everybody are in Lagos West. And they've chosen you up and above the region of Lagos State. And you are telling us now, oh, you are parading yourself in borrowed robes. Let us be clear about that. If he's talking Lagos West has a lot of indigenous in Lagos West. We know who the clerk is. You understand me? If anything is going to happen, the Speaker of the House today will recall our members back to the House, and the House functions will continue. That is the position I see. Obasa, you are too small to cause disaccord in Lagos State. You are not. You don't have what it takes. And those people encouraging you, if you come back as Speaker today, who do you want to probably tell your Speaker to? I mean, they have tried so many things. It's really overeating the polity that maybe by now, maybe we should call on Mr. President to probably call him to order. Because a lot is going on in the media that, oh, they're calling the Speaker, she's parading herself as Speaker. Very insulting. You understand me? We are not only insulting her, we are insulting the majority of Lagosians who voted for these people in the House of Assembly. So we need to look at this in a more serious manner. And I expect Nigerians to come to her. I expect the House of Assembly, the National Assembly, both the Speaker and the Senate President, to address this invasion. It's a serious matter that we should ignore it, right? It could happen anywhere. And to all speakers in the state as well, right? They need to show a sense of solidarity around this woman. Because what she's going through, right? Not by his own members, not by Lagosians, by some men hooded with guns. Anything could have happened to her yesterday. I wonder her state of health now. Because she was traumatic, she was crying. It was live on camera. So, I mean, I think this is high time we start looking at serious issues in this country. And the DSS guy, the director of DSS in Lagos, should be called by NSA to question him, or by whoever is responsible, whoever he reports to, because that is totally out of... Yes. We have to force ourselves to our own chamber. And I knew, as all our elders, all our leaders, that stood for the moment of those people will not be happy seeing what we saw today. Only the that they do not want us to see what they are saying. Forget them to say we cannot have again. They will have the watch. What they are saying. Is it a thing for us to elect a third officer? We need to know. Those again saying the high tariffs. For a very long time, since the 1800s, there's been a demand for an independent legislative arm while just a protectorate. And to see what happened today was an assault on this very assembly that its members are supposed to hold their loyalty to the Constitution. And anybody that is trying to capture it for whatever political interest or one person's interest and is trying to defile what this assembly is supposed to be, it should be it's a big shame. And the 2020 election showed Lagos politics to go to a low. This is there was an attempt today to take the politics of Lagos State to a whole new low. And I have to say, I give a lot of credit and respect to the assembly members for standing their ground, for standing behind the process through which they elected their current speaker. And it's unfortunate that all the allegations that were brought against the former speaker, 17 billion for a gate and all sorts of corruption allegations, we have not seen anything come of it. The FCC has not investigated. All of these corruption allegations are still in the air. But we must understand also that it's very unfortunate to put
also an indigenous of Lagos, indigenous of Lagos are looking at the first time where, okay, the third position, we can see a daughter of ours, and imagine what they're thinking, seeing all this harassment of her, right? And armed men coming into the state assembly is a big disgrace. It's a big disgrace and a new low for our politics in Lagos State. There isn't any excuse. We have seen them try to frame and spin narratives. What we saw today happen in the state assembly was disgraceful. It must be condemned, and we must find people that were behind this thing, and they should be brought to book. ó náà láti báyọ̀ gbogbo àwọn tó sọ̀rọ̀ tán gbẹ́nu sí máìkì tán ganu sí máìkì gbogbo wọn náà tàbùkù ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n ń pe àjọ DSS ṣàkíyèsí bó ti jẹ́ pé àjọ DSS láwọn ò mọ̀ ń parẹ́ gbọ́ ta ló náà wọ́n ń sẹ́ ta ló wá di ìhámọ́ra ogun lọ sí ilé ìgbìmọ̀ asòfin wọ́n fọwọ́ ara wọn síra wọn àbí kílẹ̀ ń sọ lọ́jà ìbọn náà wọ́n ránra wọn síra wọn ni tí ẹ ti ẹ̀rí tí máà tó sọ tó ní ṣé ọba sájẹ́ ọmọ Èkó ó sì wá jẹ́ gbogbo àwọn tí ìsọmọ Èkó náà máa ń rúùlù lé àwọn ọmọ Èkó lórí ọjọ́ ọ̀la ẹ̀yin ọmọ Èkó fẹ́ sọ jí iṣẹ́ mi mo sọ bẹ́ẹ̀ o ẹ mọ̀ràn jùmọ̀ mi o. ó dá káàbọ̀ padà ẹja lọ sí ilé ẹjọ́ níbi tí ìgbẹ́jọ́ ti wáyé lónìí nípa ẹjọ́ tó ní í ṣe pẹ̀lú Alhaji Hamzat Oriyomi àti olórí Naomi Sílẹ̀kùn Adé àti principal Abdullahi Fasansi tá a gbọ́ pé wọ́n farahàn nílé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ lówùúrọ̀ ọjọ́ ìṣẹ́gun lórí awuyewuye tó rọ̀ mọ́ àpèjẹ òpin ọdún gbogbo yín lẹ́mọ̀ tó ṣẹlẹ̀ lọ́dún tó kọjá táwọn ọmọ kú sí. òwúrọ̀ òní ló yẹ kí ilé ẹjọ́ ka ẹ̀sùn sí àwọn mẹ́tẹ̀ẹ̀ta létí pé ẹ̀sùn báyìí la fi kàn yín o nílé ẹjọ́ o kàn náà wá sọ pé torí bọ́n ṣe mọ́ sí ẹjọ́ nìyẹn wọ́n á kọ́kọ́ ka ẹ̀sùn sí defendant létí wọn òun náà lórí ọ̀fẹ́ àti sọ pé òun ò jẹ̀bi o tàbí òun jẹ̀bi o tó bá ti lóun ò jẹ̀bi ìtumọ̀ ẹ̀ ni wípé bí ìgbà téèyàn fẹ́ lọ́ǹchì ilé wọ́n lọ́ǹchì ẹjọ́ yẹn nìyẹn ẹjọ́ bẹ̀rẹ̀ nípẹ̀rẹ̀ òun nù. wọ́n ní òní ìlú ẹ̀kan ka ẹ̀sùn sáà mẹ́tẹ̀ẹ̀ta létí nílé ẹjọ́ gíga tó ń bẹ ní agbègbè ring road ìlú Ìbàdàn ṣùgbọ́n ìgbẹ́jọ́ náà kò ní àǹfààní láti tẹ̀síwájú nítorí pé àwọn ẹni afẹ̀sùnkàn náà kò tẹ́wọ́ gba ìwé ìfẹ̀sùnkàn wọn ṣáájú ọjọ́ òní. Kí ló dé ó dà kó mọ falẹ̀ kó mọ falẹ̀ torí ẹjọ́ àwọn olóore ni wọ́n wá ní nítorí ìdí èyí ni wọ́n fi sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 10 oṣù kẹta ọdún yìí. oṣù kẹta náà ti dé tán 10th of March ó ti dé tán kò tí ẹ̀ kó sùn kan mọ́ tó bá tún ti di on the 10th àfùnrin lọ́dọ̀ ẹ̀jẹ̀ jẹ́ wá kó ń bẹ́ o ẹ̀jẹ̀ á dé inú stúdíò níbi tí Aisha Yusuf ẹ mọ̀ ó ṣe gudu méje yàyà mẹ́fà nígbà ensars arábìnrin yẹn níbi tó ti gbóhùn sókè tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ USAID ibẹ̀ náà láti ti mú arákùnrin tó sọ wípé 28,000 people ló ti lùsì iṣẹ́ wọn báyìí tán wà lọ́rùn ìjọba wọ́n ṣàlàyé àwọn kankan fún wa táwọn ò tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀ àwọn àròpin bí Trump ṣe fagilé yẹn ti tán náà nìyẹn ní nǹkan kan ṣe àsáwọn òṣìṣẹ́ àwọn ọmọ Nàìjíríà náà gbà sí ẹ̀ka ti Nàìjíríà tó ń ṣiṣẹ́ fún USAID wọ́n ti lùsì iṣẹ́ wọn automatically nìyẹn bí Trump ṣe fagilé páwọn olówó kankan táwọn fẹ́ẹ́ fi ránṣẹ́ sí èèyàn kankan mọ́ Nàìjíríà ti wá ṣe àbùkún rẹ̀ sínú bọ́jẹ́ẹ̀tì wọ́n á ní ó ṣe é ṣe kán rìtẹ́ẹ̀nì àwọn ará bíi wọ́n ṣe lẹ́kùnrẹ́rẹ́ wọ́n ṣàlàyé ẹ̀ bẹ́ẹ̀ náà láwà mú fọ́nrán ti Aishat wà fún yín níbi tó ti sọ̀rọ̀ kan wípé ṣé kò yẹ kí ẹ̀wọ̀n gbogbo ọmọ Nàìjíríà náà ní sọ̀rọ̀ pé ó yẹ kí ìjọba tẹ̀jú bọ̀ kán ṣèwádìí pé àwọn wo ni torí ibi tẹ́ ti jàǹfààní bíbà tẹ́yìn náà kàn gbà pé òótọ́ ni bíbà tẹ́yìn mọ̀ ibi tẹ́ ti jàǹfààní owó olówó owó ìrànwọ́ ẹ wo orú 28,000 people nísìn àwọn ló yẹ kán máa san owó àwọn kì í ṣe Nàìjíríà kì í ṣe ìjọba Nàìjíríà torí ẹ̀ lààrẹ Tinubu ṣe àfikún owó bọ́jẹ́ẹ̀tì láti 47 ó di 54 ṣé kò yẹ kí ìjọba wá béèrè pé ládùúgbò ẹ̀yin tẹ́ ẹ̀ ràn wá àbí nígbà téèyàn bá ní olóore tó ń ṣoore fún ọ nígbà téèyàn bá ní olóore tí ń ṣoore fún ọ tó wá dáwọ́ oore dúró wípé oore tó ń ṣe fún ọ wọ́n fi ṣe nǹkan míì wọ́n tó fi fẹ́ dẹ́mi rẹ̀ légbodò àbẹ́ ẹ̀mọ̀ tó mọ̀ pé ìtumọ̀ àṣírí ẹ̀ nìyẹn
pé ìwọ tí mò ń sọ̀rọ̀ fún yìí wọ́n owó tá à ń fi ránṣẹ́ sí ọ àwọn kan ń lò látún ti fi dẹ́mi rẹ̀ légbodò ni ṣé kò wá yẹ kí èmi tán ń sọ̀rọ̀ fún láti fi ìwà ìmoore hàn kí n mọ́ bá a di aláìmoore àbí abáramóore jẹ ṣé kò yẹ kí n wá tọ ẹni tí ń sọ̀rọ̀ fún mi lọ pé owó tẹ́ ń fi ránṣẹ́ sí a tí mo sì mọ adúrú bùkátà tí ń gbọ́ tí mo sì tún gbọ́ pé àwọn tán fẹ́ sẹ̀mí orílẹ̀-èdè mi légbodò ṣé kò yẹ kí n gbọ́n ṣèpàdé pé ẹ wá ẹ mọ̀ dáwọ́ oore dúró bó o láṣì ṣe ẹ jẹ́ á gbọ̀nà míì àwa náà ti ṣe iṣẹ́ àmúyẹ wa ń tábà àwa gan ti ṣe àṣírí pé àwùtọ́ lẹ sọ nídìí èyí àní jẹ́ kán ṣé kò yẹ kó ẹni tán sọ̀rọ̀ fún ṣe bẹ́ẹ̀ ìwà abáramóore jẹ́ lèmi ń wò yìí o ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́ bẹ́ẹ̀ náà ni Yusufu náà sọ̀rọ̀ Aisha Yusuf pé gbogbo intelligence ara intelligence lélẹ́ intel pé gbogbo ẹ̀ tó bá ti dé náà ti báyìí pé ẹ wá o wọ́n ní wọ́n rí intelligence gbà ibi náà lò sí o àwọn Boko Haram yẹn inú òtàn sápamọ́ sí rèé o Sambisa yẹn lè mọ́ tètè rí wọ́n bẹ́ o Google map yín lè mọ́ ṣiṣẹ́ o àwa ní satellite o nínú space ibi iná wà o ibi ìbọn ibẹ̀ ibi iná wà o súnmọ́ bí ó súnmọ́ bẹ́ẹ̀ ń wo wọ́n ní tó bá ti gbọ́ gbogbo intelligence yẹn báyìí wọ́n ní tó bá ti délé Haúsá intelligence yẹn ti dòkú wọ́n ní torí ẹ̀ ni ò ṣe sí àṣeyọrí kan pé wọ́n ti kógojá lórí ogun Boko Haram ẹ bá ń tẹ́sílẹ̀ agbára ẹ jẹ́ á gbọ́ àwọn méjèèjì wọ́n ṣe dissect yẹ. A lot of people, even in the south, in the north east, will tell you that when they go give information to the military, before you know what's happening, the person with the informants are the ones who are doing. We live in Nigeria. We've seen the corruption going on. Even up to today, there have been a lot of allegations of connivance between the military and terrorists. We've seen connivance between custom and smugglers. We've seen connivance between Navy and people who are stealing our oil. We've seen literally, even with EFCC, we've seen a lot of reports on this. Are we talking as if we don't live in Nigeria? Where we see security agents who are supposed to protect the people, protect the territorial integrity of Nigeria, protect the people. We connive with the criminals themselves. It's just like when I asked you, let me ask, most of the criminals we have today, a lot of people, there are a lot of reports that they have more sophisticated arms than our police. Is it the same funding that they are receiving? Currently, I think there's something that the Senate is doing, is saying in the police armory, about 3,000 something rifles are missing. The police is saying, no, they're doing back and forth. Who is it that is funding it? Whatever is the funding, you understand? Sure. And bring back our guests, we did a statement. We said we are interested. If you have any evidence or information, not just to make baseless allegation and you have nothing to back it up because somebody who is known as a conspiracy theorist. You know, say sometimes English, they want to do us anyhow. But anyway, we shall go to school. Someone who is known for conspiracy theory comes out and says something. We as the Bring Back Our Girls movement, anybody that has any evidence that, oh, there's any money that bring back, we are interested in knowing. Well, David Hunde is not here. I really don't want to waste so much energy. He doesn't have the right to reply because I like if somebody wants to talk, let's look at each other eyeball to eyeball. So when they say, first of all, I don't even see myself as an activist. I'm an active Nigerian citizen. I want Nigeria to work and I'll be there to do it. David Hunde, like I've said, in the last, I think now this will be the 4th year, we've had this and it's a yearly thing, sometimes twice a year, where he tried, and I've dared him. I did a video. I've written. I said I triple dare David Hunde. I quadruple dare him. All the investigation he has done on Aisha Yusufu, let him publish them. You understand? When I talk, I have a big mouth, figuratively and physically, and I love to use it. He has done a lot of investigation. What's our problem? Our problem started in 2021, and the reason was because I said PDP and APC are the same. The same thing in late 2022, he will also agree that PDP and APC are the same. And he has gone at every instant that he does that. I don't have a problem. And if you have evidence, and this is what I've tweeted this, and I've said it in my videos, that why is it that David Hunde is an investigative journalist until he comes to Aisha Yusufu? Then he's just left with just dropping in windows and trying to make things that they never match. Can you bring out this evidence? I'm waiting. I've been waiting with popcorn and smoothie, hush smoothies that they sell at Grand Square. I love it. I've been waiting, and I want him to drop whatever evidence that he has. Not to just be making, all of this innuendos and just baseless accusations that don't have anything. If he's bring back our guest movement, and he said that bring back our guest movement, if funded, bring out the evidence, because we know we are self-funded. We are the ones who contributed. And you know one thing, Charles, you know the thing I love about Nigeria is that Nigeria has capacity to deal with everyone. A lot of people who said there was no Chibok girls abduction, some of them have paid ransom. Unfortunately, some of them, every one of us is a victim waiting to happen. The question I always ask is, who is next? Because yesterday's victims were once survivors. Today's victims were yesterday's survivors. And tomorrow's victims would be today's survivors. Ọ̀rọ̀ tí wọ́n lẹ́nu Aisha Yusufu yìí tá a bá gbà láàyè kò ní jẹ́ àpò òǹbí lónìí. Ntẹ́mi náà
tí mo bẹ̀rù ń pa Nàìjíríà nù kò sí wọ́n sì fẹ́ràn rẹ̀ tó sórí ọjọ́ tí Nàìjíríà bá máa dì pẹ̀lú rẹ̀ àfi kó o yá dúró lórí òótọ́ nǹkan bá mọ̀ ọmọ ni kó o fi maintain ara rẹ̀ tán bá mọ̀ ọmọ òótọ́ mọ́ fò òótọ́ lẹ̀ o ìwọ tán bá sì mọ̀ ní mọ̀ lónírọ́ gbìyànjú láti change kó o wà ń pò òótọ́ mọ́ fò òótọ́ lẹ̀ o wo Nàìjíríà lè gbèsè ọ lẹ́yìn débi wípé tó bá ń gbọ́ wípé abọ́bakú wọ́n lè torí tiẹ̀ kú ṣùgbọ́n tó bá ti di ọjọ́ tó wà tíwọ náà bá fọ́ǹbù wọ́n sì ọ yànmọ̀yànmọ̀ fúnra wọn. These 28,000 healthcare workers will be absorbed by the Nigerian government. What came to mind? What was your reaction? I think it's a welcome development because it's a huge number. And for you to throw that number of individuals in the job market that is already precarious also becomes problematic for the country. So I think it's a welcome development. But I just hope it's not a political statement. I hope the government will walk the talk. Because a lot of people are actually affected by this development, not just health workers. There are also some organizations that receive funding directly from USAID on issues of political development, justice, accountability, and the rest of it that are also impacted by this decision to cut USAID funding. So if government is going to absorb 28,000 health workers into their workforce, that's a welcome development. But I guess before that should be done, I'm thinking government needs to do an audit of all our external funded programs and be sure of how to deal with it, because nobody can say for certainty which ones will survive within this 3 months moratorium, and then moving forward whether we will not have other external funders also taking a walk. Indeed. But when you say you hope this is not a political statement, do you doubt the sincerity of government, or do you doubt the ability to be able to absorb the numbers? What exactly is it? I think it's both, because the amount of money that the government is calling that they are going to, they've earmarked to spend in the health sector to cushion the effect of the departure of USAID is quite huge. I think it's about $200 million or thereabout. That's a lot of money, taking into consideration our own realities at the moment. The unfortunate thing is that despite the funding that Nigeria got from different donors, the recent statistics actually says that 1 out of 19 women die in childbirth. So there is a high level of infant and maternal mortality in Nigeria, despite the funding that is already existing. Yeah. So the question is, if those funding are no longer there, and Nigeria has to take responsibility of this, are we sure government is going to cover the field, as we say in law? So for me, the worry is, where would they get the money? Ó dáa ní báyìí ìròyìn táwọn fi káde gbogbo ìròyìn lẹ́nu lónìí báyìí ẹja dé Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo lórí ọ̀rọ̀ òfin tí wọ́n sọ pé wọ́n ṣe ní ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ pé wọ́n máa gé irun pé o ò gbọ́dọ̀ ṣe dírẹ́ẹ̀dì mọ́ o ò gbọ́dọ̀ lulẹ̀kẹ̀ ẹgbọ́ ẹ̀yin ará Ọ̀wọ̀ kó wọ́n tún di ti bíi tanambra táàtún gbọ́ lọ́la pé ẹ sọ bẹ́ẹ̀ o ẹ bá wa ṣiṣẹ́ ìwádìí gbogbo ẹ̀yin ọmọ Ọ̀wọ̀ ọmọ Ondo tẹ́ wà níbí ẹ bá wa pèsè lóòótọ́ ni ẹ bá wa rí kọ̀ǹfàmù ẹ̀ wọ́n ní ó ti di èèwọ̀ báyìí fún àwọn ọmọkùnrin láti máa ṣe irun dàda àtọwọ́dá tó ń pè ní dread. Mo ní ó ti ẹ̀dá tó ń fi àtọwọ́dá sí i torí àwọn dàda gan original ńkọ́ sáà ní mọ́ mú àwọn náà àbí bóun náà ṣe wá mọ́ ẹni tí ó wá ṣe dread náà tó jẹ́ tàtọwọ́dá ṣé tán bá mú kò ní sọ pé dàda lòun bóun náà ṣe fẹ́ establish pé kì í ṣe dàda ẹ gbọ́ torí gbogbo nǹkan kọ yìí ó mẹ́hẹ̀ lọ́dọ̀ tèmi bóun náà ti fẹ́ establish pé kì í ṣe original dáadáa wọn bímọ. Bẹ́ẹ̀ náà làwọn obìnrin kò gbọ́dọ̀ wọ ìlẹ̀kẹ̀ ìdìmọ́ òní wọn gbọ́dọ̀ lo lẹ̀kẹ̀ kí ló dé gan-an irú òfin wo náà ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ní Nàìjíríà yìí. Wọ́n ní òfin yìí àtàwọn òfin míì ní àwọn aláṣẹ ìjọba ìbílẹ̀ ní o kì í ṣe ìpínlẹ̀ o ìbílẹ̀ Ọ̀wọ̀ náà gbé kalẹ̀ lẹ́yìn tí ètò ààbò ìlú ọ̀hún dojú dé látàrí ìjà àti ìfẹ̀míṣòfò àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tó wáyé níbẹ̀ lẹ́nu ọjọ́ tí ò bá nídìí obìnrin ìjẹkúmólú sílẹ̀ ni ó wà á jẹ́ kán kó gòjá lórí ẹ̀. Alága kánsù tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní ìjọba ìbílẹ̀ náà alàgbà Tọ́pẹ́ Ọmọláyọ̀ ló fi àwọn òfin ọ̀hún síta o nínú àtẹ̀jáde kan èyí tó tẹ àyà lọ́wọ́. Tí ẹ kò bá gbàgbé ọjọ́ 18 oṣù kìíní ọdún 2025 yìí ní ètò ìdìbò ìjọba ìbílẹ̀ wáyé nípínlẹ̀ Ondo nínú ètí ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ wà nínú rẹ̀
kí alága ètò wa gbígbà orókè. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ọjọ́ 17 oṣù kejì ọdún 2025 ní gómìnà Lucky Ayédàtiwa yóò ṣe ìbúra fún wọn tí ẹ̀ tí ì ṣe ìbúra ó ti ń fòfin lélẹ̀. Alàgbà Tọ́pẹ́ Ọmọláyọ̀ sọ fún àwọn oníròyìn pé àwọn yóò ṣe ìlanilọ́yẹ̀ fún àwọn olùgbé ìlú Ọ̀wọ̀. Bẹ́ẹ̀ wọn yóò rí àwọn pátákó àjúwe tí wọn yóò kọ àwọn òfin tuntun sí ó ti ẹ̀dá ilé ìlàkṣàn. Àní bọ́n bá tí ìbẹ̀rẹ̀ iṣẹ́ ribiribi ní àwọn ìjọba àbílẹ̀ ẹ rí wípé wọn tí níbi kankan tán rí. Wọ́n wá kọ́ báyìí jẹ́ àkàdíẹ̀ fún inú àwọn òfin wọn ló ti di èèwọ̀ fún àwọn awakọ̀ láti máa gba one way lójú pópó yóò dà fún ọ. Ẹnikẹ́ni tó bá ń kiri ọjà láàrin ìgboro tàbí ta ọjà ní ẹ̀gbẹ́ ojú pópó tó yẹ kí àwọn aráàlú máa gbà kán máa rìn orí láìní ìrìnsẹ̀ wọ́n ní yóò fojú winá òfin ó di méjì. Aráàlú kò gbọdọ̀ já yẹ̀pẹ̀ òkúta tàbí yanrìn sí ojú títì ó di mẹ́ta. Ọ̀gbẹ́ni yìí ti ṣe iṣẹ́ ìwádìí ẹ̀ kó tó di alága. Òótọ́ ni àwọn kan náà wà mọ́tò tó ti bàjẹ́ ó lè ti lo 10 years lójú títì yẹn. Ojú títì náà máa páàkì mọ́tò tó ti gorí odó. Ẹ jẹ́ mọ̀ ká òfin wọn fún yín kò sí mọ́tò tó ti gorí odó ń bẹ̀ bóyá sì wà bá ń bẹ̀ ẹ jẹ́ á máa wò. Wọ́n ní kò sí àyè fún ìpàdé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn mọ́ nílùú Ọ̀wọ̀. Bẹ́ẹ̀ ni ìkórajọpọ̀ tí kò bá gbá òǹtẹ̀ ìjọba ó ti lòdì sí òfin ó di 4. Gbogbo ẹni tó bá ń sin ẹranko bí ewúrẹ́ ajá àti ẹranko ilé míì gbọ́dọ̀ máa mú wọn so ní gbogbo ìgbà. Wọ́n ṣe máa ń mú ẹranko so ń bí òkàn lè fi ẹran lẹ̀ kó máa lọ kiri. Ẹlòmíì gan tó bá má járìn tí ò bá fokùn sí tó bá ń rí èèyàn tó ń bọ̀ tájẹ̀ bá rí ìgé èèyàn jẹ wàhálà lọ́wọ́. Wọ́n ń fẹ́ràn ṣe ohun ọ̀sìn ilé náà. Àwa mọ̀ pé wọ́n máa ń sin ẹran Nàìjíríà láti pẹran jẹ ni ohun ọ̀sìn ilé náà ni wọ́n máa ń pa wọn. Àwọn tí ẹ̀ ń pa jájẹ náà kí náà tí ẹ̀ pa jẹ́ Nàìjíríà. Wọ́n fi tọlọ́pọ̀ sí o wọ́n ló ti di èèwọ̀ láti máa gbé ọkọ̀ sí ẹ̀gbẹ́ títì kó kàn páàkì ẹ̀ ìwọ tó ní parking space ilé rẹ ojú títì ní parking space rẹ tàbí gbígbé ọkọ̀ méjì sí ẹ̀gbẹ́ ara wọn double parking. Mo ló dáa. Ó tún ti di èèwọ̀ láti máa ṣe ìgbọ̀nsẹ̀ láàrin ìgboro tàbí ní ẹ̀bá ọ̀nà. Wọ́n ló ti di èèwọ̀. Ọjọ́ kan ní Ọlámídé. Ọjọ́ wo ni Ọlámídé kì í sọ Ọlámídé tí ń kọrin o. Ọlámídé ọmọ Èkó báyẹn ti mọ̀ ọ́n tó náà mọ̀ ń sọ̀rọ̀ báyìí. Mo fẹ́ sọ bí ṣe mọ́ sọ̀rọ̀ àkàndá èèyàn ni. Ọjọ́ wo ló ó wà nínú àwọn Tinubu blogger. Ọjọ́ wo ló ṣe fídíò kan tó sọ èèyàn kan tó sì lóso sórí ibi táwọn èèyàn gbà kọjá ní ojú títì ní Lẹ́kì tó sì ń ṣe Lẹ́kì àbọ̀bálẹ́ndé island sani tó sì ń ṣe ìgbọ̀nsẹ̀ sínú kòtò tó wà ń bẹ̀ lórí walkway. Ó ní oko wọ́n ní dídá ìdọ̀tí ilẹ̀ sí ẹ̀bá ojú ọ̀nà tàbí sójú gọ́tà wọ́n ló ti di èèwọ̀ eléyìí tó wá papambari ẹ̀. Wọ́n ní ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ ti fòfin de ariwo àti láti ọ̀dọ̀ àwọn ilé ìjọsìn àti mọ́sálásí. Ẹni yóò mọ ìjọba sí àwọn ilé ijó tàbí ilé ìtura àwọn klọ́ọ̀bù lásìkò tí ìjọba kò fi ọwọ́ sí wọn ló lásìkò ẹ lè pariwo ṣùgbọ́n lásìkò tí ẹ̀ dá bẹ́ẹ̀. Alàgbà Tọ́pẹ́ Ọmọláyọ̀ ẹ bá ń ṣe iṣẹ́ ìwádìí lórí arákùnrin yóò èèyàn gidi ní ọ̀jẹ̀. Ọlọ́run ó bá wa ràn lọ́wọ́. Ara tá à ń sọ rè òfin gbọ́dọ̀ múlẹ̀ láti grassroots. Àní rí jù báyìí lọ tí gbogbo àwọn alága ìbílẹ̀ bá ṣerú nǹkan báyìí kán sì ṣe àyàn lórí gbogbo òfin àlàkalẹ̀ òfin tó sì mójútó yóò ẹ rí i pé ìjọba ìpínlẹ̀ kò ní pẹ́ transform. Ìjọba ìbílẹ̀ gangan ni iṣẹ́ tó yẹ kí iṣẹ́ ti máa bẹ̀rẹ̀. Ó dà ní rí jù báyìí lọ lónìí o gbogbo bó bá ṣe ń lọ pẹ̀lú Davido lọ́sùn òun àtọ́nkù rẹ̀ èmi ò ti rò pé wọ́n ráyè kọ́nsáàtì tán ti dájọ́ sí báyìí wọ́n ti ní kó tó di December wọ́n ṣe kọ́nsáàtì nínú gbogbo rògbòdìyàn wọ́n ráyè sí kọ́nsáàtì. Bẹ́ẹ̀ náà ni lórí ti ilé ìgbìmọ̀ asòfin on the 18 nílé tí ìtàn dá wọ́n sáti ti ilé ìgbìmọ̀ asòfin. Bẹ́ẹ̀ náà ni ẹ mọ́ gbàgbé àwọn agbófinró nígbà tí wọ́n ń káròyìn lánàá tán ní DSS ló yáwọ́ bẹ̀ ṣé mọ̀ pé mi ò dákọ̀ DSS mo sọ mo ní wọ́n ní àwọn agbófinró wọ́n fẹ̀sùn kàn wọ́n lónìí báyìí DSS ti ní àwọn ò mọ̀ sí kí lẹ fẹ́ kàn sọ tẹ́lẹ̀ náà wọ́n ní kì í sáwọn bó làwọn ó ṣe lọ ti ilé
ilé ìgbìmọ̀ asòfin Èkó wọ́n ní kì í sáwọn àwọn wo wá ní ó ṣe ní láàánú ìyá yẹn bú sẹ́kún wọn ní ẹni ẹlẹ́ni á pàdé lọ́la lágbára Ọlọ́run ẹ bá wa pín kó kálukú kápò báyìí ẹ bá yọ ni o ẹ jọ̀ọ́ ẹ bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yìí ìmọ̀ràn yín náà ṣe kókó ẹ mọ́ gbàgbé àṣàmẹ́ǹtì wa o yóò dáa fún wa o orin tá a fi wọlé ẹ ti gbàgbé ẹ mọ́ gbàgbé rẹ fàmí ní irùngbọ̀n mi ò sì wà ní irùngbọ̀n àwọn kan ní irùngbọ̀n bíi bàbá onírùngbọ̀n yẹn kú ẹ eléyìí wọn bá lélẹ̀ ṣùgbọ́n ẹ lè fà náà. I see you tomorrow and I love you.